Timo set aside. Mo tí share anything lórí ẹ̀, but it was one of the extractions from the book. Nípa okay, okay, bó ṣe ń take over àwọn civilizations what were black people doing? Ṣé àwọn black people ṣá sit down akọ ń gbà bẹ́ẹ̀ ni, or was there any resistance? Was there any resistance? Kí ló ṣẹlẹ̀? So ẹ̀mọ̀ kí báwọn òyìnbó yẹn wọ́n máa ń like láti discourage any kind of activism. Wọ́n máa ń like láti discourage spirit of activism. They prefer kí àwa rí bẹ́ẹ̀ ni pé kò tiẹ̀ sí nǹkan táwọn bàbá wa ṣe sí. Pé akọ̀gbà bẹ́ẹ̀ ni, but history paints a different picture though. So there were rebellions. So yeah, some of the extract from the book lele nípa àwọn rebellions tí ó ṣẹlẹ̀, what caused it, báwo ló ṣe lọ, how long tí àwọn rebellion yẹn last. So eléyìí wà lára ẹ̀. So we could talk about this one. Toro relate mọ́ títà náà, but Taban feel okay. We get the point. Let's not tear the back off yesterday's program. Kamal Lueshi. Let's not beat a dead horse. Then we can talk about other things. Baba mi aṣíwájú relax. Ekuro le o. Aboro aboyi baba o. Ekuti àtàárọ̀ baba mi aṣíwájú relax o. Ṣé dáadáa ní tílé tọmọ. Àwọn ọmọ tó máa ń wá kí yín lọ́jọ́ Saturday yẹn kọ́. And baba mi Joe Budai. Ekuro le. Joe Budai. I'm not sure, but she different account le lo yẹn ni o. Àbí a ti pàdé, àbí a ti sọ̀rọ̀ rí. Orúkọ yẹn ò sound familiar o. Baba mi Joe Budai. Ṣé dáadáa ni o tílé tọmọ. So yeah, we could either talk about this one, the Zanj Rebellion, tó ṣẹlẹ̀, tó relate mọ́ nǹkan tá à ń sọ, and this might be actually a good place to start. Torí pé eléyìí tọmọ àwọn Arabu, àwọn Muslim, tó máa ń fẹ́ pretend bẹ́ẹ̀ ni kí wọ́n mọ̀ pé Arabu kó wa lẹ́rú. Torí pé kíní yẹn máa crush narrative wọn, ó máa crush belief system wọn. So àwọn Muslim tó máa ń fẹ́ pretend bẹ́ẹ̀ ni pé as if they don't know pé àwọn Arabu ti kó wa lẹ́rú rí o. So eléyìí ó máa jẹ́ nǹkan tó máa go right across the face of the religion. Torí wọn mọ̀ pé àwọn tí àwọn bàbá wa tí wọ́n bá jà nígbà tó kó wọn lẹ́rú, wọn mọ̀ pé àwọn làwa ń ṣe lẹ́nìí. Àwọn Muslim kan wọn mọ̀ kí tí yóò bá mọ̀ what's gone on in the past, tá a bá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀yìn, a lè rí tiwájú, a lè wo nǹkan tó ń bọ̀ níwájú wa with a clear mind, with a clear understanding. Kò ní yé wa, a kàn máa ṣe ni o. A ní mọ̀ pé láàrin ọ̀tá, a ní mọ̀ pé who are your enemies and how do you know who your enemies are? How do you know who your enemies are? Báwo ló ṣe máa mọ àwọn ọ̀tá yín? Tẹ́ẹ̀bá wẹ̀yìn wò, tẹ́ẹ̀bá wo nǹkan tó ti ṣẹlẹ̀ in the past, báwo lẹ ṣe máa mọ ọ̀tá yín? Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lénìí, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Áfíríkà, báwo ló ṣe bẹ̀rẹ̀? Báwo àwọn wo ni àwọn bàbá wa bá jà gan? Irú ogun wo làwọn bàbá wa jà? Àwọn wo ni àwọn bàbá wa bá jà? Kí ló dé dá àwọn ìjà yẹn lẹ̀? Why tá ṣe bá wọn jà? Ṣé àwọn tá à ń pè lọ́rẹ̀ẹ́ wa lénìí, have we always been friends? Kí ni ìtàn sọ nípa àwa àti àwọn tá a fi pé ọjọ́ ọ̀rẹ́ wa lénìí yẹn? Kí ni ìtàn sọ nípa wa? Ẹ mọ̀ kí tí a bá mọ̀, tí a bá béèrè, tí a ò bá wẹ̀yìn wò, a máa fi pé a ní understand àwọn tó jẹ́ ọ̀rẹ́ wa, àwọn tó jẹ́ ọ̀rẹ́ ìran wa àtàwọn tó jẹ́ ọ̀tá ìran wa, a ní mọ̀ wọ́n, a nílé identify wọn. Àbá ẹ kúrò lẹ́sà, ẹ kúrò lẹ́ bàbá o. Kábíyèsí bàbá, mo ṣe bá yín o, mo ṣe bá jú ní lọ o. Ẹ kúrò lẹ́sà o. Ṣé dáadáa ni? Mo ṣe bá aṣíwájú o. Ẹ kú gbogbo ìgbà o.
ẹ kú gbogbo ìgbà o. Ẹ pẹ́ fún wa o, bàbá máa rí yín bá o. So yeah, program tẹ́lẹ̀ yìí ó tọmọ́ ti tà ná. If we don't know what's happened in the past, ní lè wo ti ọjọ́ iwájú with a clear picture. Ní mọ àwọn ọ̀tá wa sí àwọn ọ̀rẹ́ wa. So program ti tà náà yẹn, I explore the African civilization, how they fell. But that he post àwọn snippets, àwọn tí mo gé kúrò láàrin títà náà yẹn. But títẹ̀ ní yìí wá ràn mọ́ pé ìgbà tó wá da àwọn civilization wa tó wá bàjẹ́ tó wá kó àwọn bàbá wa lẹ́rú, ṣé àwọn bàbá wa wọn ò ṣe kankan ni wọ́n kàn kó wọn lẹ́rú, wọ́n kàn kó wọn lọ. There was no rebellion. Ẹ mọ̀ kí táwọn people yẹn, àwọn àràbò àtàwọn òyìnbó tó bá ń pin àwọn ọ̀tọ̀ yẹn, wọn ò fẹ́ jẹ́ ká mọ̀ pé àwọn bàbá wa fight back. Narrative táwọn máa ń fẹ́ push pé yes, they just came and they just came, they just took us as slaves, and àdèwà bára wa níbi tá a wà lé ní irọ́ kò ń ṣe bí tàn yẹn ṣe lọ nìyẹn. Àwọn bàbá wa put up ìjà, they put up the fight, they all resist as much as they could, all resist for a very very long time. So this is just one of the resistance. Nǹkan tó ṣẹlẹ̀, èmi tún fi pé lè wà important torí àwọn Muslim. Bàbá mi Abiodun Adedeji send project tẹlọ stay up program bàbá ẹ kúrọ̀lẹ́ ṣé dáadáa ni bàbá mi send project Abiodun Adedeji. Èmi dẹ̀ wá like orúkọ yín o, àmọ́ kí the name of your program and your company ní send project, èmi like orúkọ yín tẹ́ wá ń gbé síwájú ń sìn yín o. Abiodun Adedeji ẹ̀rí kèmí náà ti gbé orí rere síwájú Bravo. Ogbó àtọ́ yín bàbá mi, ẹ kú gbìyànjú, ẹ kú gbogbo iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ bẹ́ ṣe educate wa, bẹ́ ṣe enlighten wa. Ẹ kú iṣẹ́ o, I appreciate you. You're one of the the thought leaders. But ẹ kò take it easy tẹ́ bá ń bá àwọn ìyá wa sọ́lẹ̀ kọ̀ọ̀kan ẹjọ́. Para tẹ́ bá bá àwọn ìyá wa sọ torí kẹ́mọ̀ káwọn ìyá wa máa all our emotional there àti pé everybody is coming from a good place. Àbọ̀rọ̀ yìí sir. Yes, I'll go out, sir. Mo gbọ́ yín, sir. Okay, mo kàn sọ ní okay, mi gbádùn yín o, bọ̀ ẹjọ́ tẹ́ bá wà láàrin àwọn ìyá wa, ẹ bá wa take it easy díẹ̀ o. Ẹ má máa gbé àwọn ìyá wa ní ọkàn sókè ẹjọ́. Bọ̀ ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ o. Nǹkan tẹ́ ń ṣe pioneer ni what you're doing is pioneering o, kò sí irú ẹ̀ o. So ẹ mọ̀ kí àwa kan tí a rí irú ẹ̀ rí ó máa come as a surprise, ó máa challenge àwọn narrative tó ti wà lórí àwa tẹ́lẹ̀, ṣó ti yé yín. But kó bá dáa náà ni ẹ kú iṣẹ́, I appreciate yín o, I appreciate yín. Thank you for. Èmi náà kí yín gan ni. Ẹ ṣeun. Ẹ kú iṣẹ́ gan sir, yes. Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun. So ilé ìkọ́ jẹ́ follow up ti program ti tàná nìyẹn, torí kí àwọn tó wá kó wa lẹ́rú kì í fẹ́ jẹ́ ká mọ̀ pé àwọn bàbá wa fight back. So ilé wa relate mọ́ ti program àná, at least we saw the fall of the black civilization. Ìwé tí mo review yẹn, a dẹ̀ rí àwọn ẹ̀kọ́ mú bẹ́ẹ̀, kò tí ẹ ń ṣe ẹ̀kọ́ nìkan, but we were able to draw some parallels and some correlation nípa nǹkan tó tún ṣẹlẹ̀ lẹ́yìn. Ó tún àwọn nǹkan tó fi kó wa lẹ́rú rí, àwọn ibi tá ti ṣàṣìṣe yẹn, àwọn ibi tá ti ṣe ẹsẹ̀ gbé yẹn, tá ti fi ẹsẹ̀ kọ́, a sì ń ṣe àwọn nǹkan yẹn lẹ́yìn náà, torí pé àti study history wa ká fi mọ̀ pé àwọn kinní yẹn nǹkan tó lead sí nígbà yẹn, nǹkan náà ló máa lead sí lẹ́yìn tá bá ṣọ́ra ṣe, tá bá tún ìrìn ẹsẹ̀ wa ṣe, tí a bá ṣe àtúnṣe níbi tó yẹ ká ti ṣàtúnṣe sí. Àwọn àṣìṣe yẹn ó máa lead sí nǹkan tó lead sí nígbà yẹn náà ni. Bàbá mi Adéṣeun, ẹ kúrọ̀lẹ́ o, àbọ̀rọ̀ yìí o. Ẹ kú ètò ìgbàkan. Ẹ kú ọjọ́ ìsinmi ni o. Mo rí yes sir, mo rí topic tẹ́ gbé jáde. Ẹ ṣeun. A ní láti máa kọ́ history wa. Ẹ ṣeun. Ẹ ṣe gan. Mo kàn ní ká sáré attack ilé nítorí ó relate mọ́ topics in the last 2 days.
so àwọn tó dẹ̀ wá kó wa lẹ́rú bí àwọn àràbó bí àwọn òyìnbó wọn kì í like kí a máa mọ̀ pé àwọn èèyàn àwọn baba ńlá wa wọ́n bá wọn jà wọ́n máa ń fẹ́ ká rò pé àwọn baba ńlá wa ọkọ̀ wà dọ́sà ò ní pé ọkọ̀ jẹ́ ọ̀lẹ ọkọ̀ wá kó wọn lẹ́rú ní ṣọ́ọ̀ṣì yẹn torí ọmọ kí táwọn bá ń pìtàn yẹn bẹ́ẹ̀ yẹn kò ní inspire any kind of fight back any kind of akíkanjú nínú àwa tá a wà lórí ilẹ̀ lénìí so bó ṣe máa ń pa àwọn ìtàn yẹn nìyẹn so we have to change the narrative so nǹkan tẹ́lẹ̀ ìtàn mọ́ nìyẹn so kí ni historical context nípa the Zanj Rebellion so historical context ní pé eléyìí ṣẹlẹ̀ ní southern Iraq torí pé ńgbà kan wà táwọn Abbasid Caliphate tí wọ́n kó àwọn aláwọ̀ dúdú ọkọ wọn lẹ́rú from different parts of Africa mostly from northern Africa from northern and eastern Africa ni wọ́n ti kó àwọn ẹrú yẹn obviously ó affect àwọn àwọn sub-Saharan African places as well so ọ kó àwọn èèyàn lẹ́rú gan tó dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ń jẹ́ kó máa force wọn kó máa ṣiṣẹ́ under deadly conditions tó ti yẹ yín ó lọ fi wọn sínú àwọn quicksand níbi tó bá ti lọ ń kó àwọn iyọ̀ harsh labour racism dẹ̀ wà gan pa wọn gan even àwọn ẹrú dúdú tó kó àwọn tó jẹ́ ọkùnrin ń bẹ̀ àwọn àgbàlagbà wọ́n pa wọn àwọn tó jẹ́ ọ̀dọ́ wọ́n gé wọn ní private parts ṣó ti yé yín wọ́n gé wọn ní private parts àwọn àgbàlagbà obìnrin tó dàgbà wọ́n pa àwọn tó obìnrin kéékèèké lọ́wọ́ kó tó wá bẹ̀rẹ̀ sí í fẹ́ tó wá bẹ̀rẹ̀ sí í fi ipá bá wọn sùn wọ́n wá ń fi ipá bá wọn lò bàbá ẹ kúrò lẹ́sà o kábíyèsí bàbá o mo ṣe bá dún nílọ o mo kì í yín ó dà kí bàbá ìbìsí ẹ ti mí ìtọ́ ẹ kú gbogbo ògbà ẹ kú fọmọ ènìyàn ṣe o so yeah so nǹkan tó lọ ṣe nígbà yẹn nìyẹn bó ṣe kó àwọn èèyàn wá lẹ́rú sorry ẹ jẹ́ kí adjust camera mi mọ̀ pé mo ti zoom in jù so bó ṣe lọ kó àwọn èèyàn wá lẹ́rú ńgbà yẹn àwọn dúdú like I said most of àwọn tó kó lọ sí Iraq yẹn during the Abbasid Caliphate yẹn most of them wọ́n kó wọn ní East Africa most between East Africa sí northern part of Africa ló ti kó majority àwọn ẹrú tí wọ́n kó ní time yẹn wọ́n dẹ̀ wá lọ́n fi wọ́n ṣe forced labour so ti yẹn in deadly conditions lọ́ fi wọ́n ṣe forced labour tó jẹ́ pé wọ́n lọ́ ń fìyà jẹ àwọn ẹrú yẹn gan ni tó jẹ́ pé àwọn èèyàn kú gan ni even àwọn èèyàn ń kú nídìí iṣẹ́ bọ̀ wọ́n kí ẹ̀ so ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn so harsh labour condition yẹn àti àwọn racism àti hopelessness torí pé àwọn èèyàn kú àwọn èèyàn wọ̀ pé a ti ń kú already tá bá máa kú ká kúkú bá yín jà ká kúkú kú sínú ogun tó ti yẹ yín ké àárín ké condition tẹ create fún wa níbi tẹ ti kó wa lẹ́rù yìí tẹ ti ń fi wá ṣiṣẹ́ kò wà healthy anyway àwọn èèyàn kú anyway ẹ jẹ́ kúkú pa wá ń gbà yẹn ẹ jẹ́ ká kúkú kú tá a bá ń bá yín jà ká kú nínú ibi tá a ti ń bá yín jà tá a bá máa kú let's fight going down káwa náà dẹ̀ pa díẹ̀ nínú ẹ̀yin ọ̀tá wa so nǹkan tó ṣẹlẹ̀ ní time yẹn nìyẹn so that's what led to the rebellion mo kí gbogbo ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa tẹ̀sẹ̀ ń wọlé wa o mo kí yín ní kíkí tó ní ọlá jùlọ ní ẹ̀làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́ o mo ṣe ìbà yín àgbààgbà mo ṣe bá dún nílọ o so yeah the Zanj Rebellion is just a continuation nínú àwọn program tí a ti ṣe ní in the last 2 days mo kí yín o ẹ ṣé gan bàbá fún gbogbo àwọn gift yẹn o bàbá mi Adéṣeun thank you for the gifts everybody thank you for the likes o ẹ bá mi share náà ẹ bá mi share so that more people wọ́n á mọ̀ pé à ń ṣe program Amújalé ẹ má bínú tí mo bá pronounce orúkọ yẹn dáadáa o apologies o tí mo bá ẹ lè wá sókè kí wàá kọ́ mi mọ̀ pronounce mi mọ̀ bí a mọ̀ orí orúkọ yẹn rí engineer Josh ẹ kú iṣẹ́ o ẹ kú ọjọ́ ìsinmi o I hope you're not at work again o torí every time tẹ bá wá sórí program àtàmátàsí ẹ máa ń wà bí iṣẹ́ ni ṣáá bàbá wa engineer yẹn ẹ kú iṣẹ́ o ẹ níṣẹ́ lásán wọn ẹ máa rí èrè mú bẹ́ẹ̀ ni o lágbára Èdùmàrè o àṣeyè àṣe ìṣẹ́gun àṣeyọrí ni ẹ ó máa ṣe o bàbá yẹn máa ń ṣiṣẹ́ gan engineer Josh thank you for the like o àbọ̀rọ̀ àbọ̀yè sà àbí mà
jọ̀ọ́ bá mi pronounce orúkọ yín o, mo ò fẹ́ tún attempt ẹ̀ again. Amújàlé, ok, ẹ ṣeun o. Ẹ ṣeun Amújàlé, àbọ̀rọ̀ àbọ̀yìn sá o. Ẹ kú rọ̀lẹ́, ẹ kú ọjọ́ ìsinmi òní. Thanks for joining in. Ok, a ṣe ń bẹ̀rẹ̀ ni o. So yeah, Engineer Josh, ẹ sọ pé thank you. Oh, you're not at work. Adúpẹ́ Engineer Josh, ṣiṣẹ́ lẹ́yìn adúpẹ́ o. At least you're not at work at the moment. Torí kí láti jọ́ tí mo ti tẹ́tí bá wá sórí program, mo ò rí yín kẹ́ connect rí kẹ́ máa sì níbi iṣẹ́. Iṣẹ́ ti ṣe takuntakun bàbá mi Engineer Josh máa ń ṣe o. Ẹ kú iṣẹ́ Òdùmarè, á jẹ́ kó di àṣeyọrí o. Ẹ ní ṣe lásán o. Ẹ ṣeun bàbá mi. Thanks for the lecture, thanks for the gifts. It's the time. More appreciate it. More appreciate it. Tábà ṣiṣẹ́ kí la fẹ́ ṣe. But I was just hoping pé ẹ ti ẹ̀gbà sí mi lẹ́yìn. Adúpẹ́ f'Èdùmàrè. So yeah. So Zanj Rebellion here is like a continuation. Torí pé àwọn aláti jẹ́ kó yé wa pé we come from warriors. We come from fighters. We come from really, really strong lineage. But àwọn òyìnbó, báwọn ṣe máa ń pa ìtàn wa àtàwọn àràbù, wọ́n máa ń sọ bẹ́ẹ̀ nípa àwọn kọ̀wá lẹ́rú papọ̀ yìí sì ni pé we are lazy people, we not fighters, you know. But kò dẹ̀ ṣe bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn. It was never like that. Àwọn bàbá wa wọ́n ń ṣe ojo. We come from a lineage of warriors, of fighters, of strong people. Ṣó ti yé yín? Àwọn bàbá wa ń ṣe ojo báwọn àràbọ̀ àtàwọn òyìnbó ṣe máa ń fẹ́ portray wa. So wọ́n á ní pé kí n pa ìtàn yìí, àti pé ìtàn yìí ó tún jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn Yorùbá tó máa ń pọ̀ ra wọn ní Yorùbá Muslim tó máa ń fẹ́ máa gbé àwọn àràbọ̀ lárugẹ. Understand pé àwọn tí ẹ̀ ń bá ṣe lénìí, àwọn tí bàbá yín tí wọ́n bá jà nígbà kan ni tó jẹ́ pé ọkọ wọn lẹ́rú, wọ́n lọ ń ṣe wá bàṣàbàṣà, wọ́n lọ ń fìyà jẹ wọn, àwọn ilẹ̀ wa lọ ń sọ pé lọ forí balẹ̀ fún ṣìgìdì wọn lénìí, kò yé yín ni. So ká máa bẹ̀rẹ̀ sí expose àwọn history yẹn so that ó máa jẹ́ káwọn people àwa tá bá lọ jù wálẹ̀ á ti máa mọ̀ pé jagunjagun, àwọn ọ̀dàlẹ̀, àwọn ìkà, àwọn ẹni búburú ni àwọn àràbò yẹn. But àwọn Yorùbá Muslim kan torí ìwé wọn ló ń kà, wọ́n ń wo ìṣẹ̀ṣe, wọ́n wo bí ìṣìwàwò àwọn àràbò yẹn. Àwọn èèyàn wa òun wò rárá. Ẹ kàn máa believe àwọn nǹkan tó ti kọ sínú ìwé wọn, àwọn nonsense tó kọ́ lẹ̀. But tẹ bá lajú yín lẹ̀, tẹ bá wo báwọn pípín yẹn ṣe ń ṣiṣẹ́, why would you even want to subscribe to the same religious system fún àwọn tó burú bẹ́ẹ̀ yẹn, fún àwọn tí wọ́n tó jẹ́ pé wọ́n jẹ́ ìkà ènìyàn bẹ́ẹ̀ yẹn? So ti rí pé story wọn la believe actions wọn, but at the same time tá bá wọ ẹ̀yìn wò, àwa understand pé àwọn baba ńlá wa wọ́n ti bá àwọn people yìí jà àwọn ogun kan gbà tó wá kó wọn lẹ́rú. Àádẹ́ understand bá ṣe treat àwọn baba ńlá wa. Tá bá máa ń rí wọn lénìí, ní máa fojú ọ̀rẹ́ wo ọ̀tá. Ní fojú ọ̀rẹ́ wo ọ̀tá. I understand pé àwọn people yìí wọn ò fẹ́ràn wa àtọ́, ó dẹ̀ ti pẹ́ tó ti ń ṣe ọ̀tá wa. Ṣó ti yé yín? So tó bá ń súnmọ́ wa lénìí, ààyè ká ti mọ̀ pé wọ́n fẹ́ wá gba nǹkan, wọ́n tún fẹ́ kó wa lẹ́rú bó ṣe kó wa lẹ́rú ńgbà kan, àbí wọ́n fẹ́ wá pa wá, àbí wọ́n fẹ́ wá ṣe nǹkan búburú kan ni. Á ti tètè yé wa, á ti tètè rí látọ̀ọ̀kan. Ẹja tẹ̀síwájú. So basically, Black Africans from Swahili Coast, Kenya, àwọn area bíi Kenya, Tanzania àti Mozambique yẹn ni wọ́n ti kó gbogbo àwọn ẹrú yẹn jù. Tá bá wo history gan, àmọ́ kébẹ̀ yẹn kọ́ lọ ti kó àwọn ẹrú. Torí nígbà tó conquer North Africa àti East Africa, wọ́n wọlé wá, wọ́n tún wá ń kó àwọn ẹrú ní. Torí pé method àwọn wèrè yẹn, ẹ mọ̀ kí àwọn òyìnbó àwọn òyìnbó nígbà tó ṣe Atlantic slavery, at least mo sọ pé léyìí ò dáa o, mo validate o, but àwọn tiẹ̀ jẹ́ káwọn ẹrú marry, àwọn ẹrú ń reproduce, though orí oko náà lọ ń reproduce, àwọn ọmọ tí wọ́n ń bí náà ẹrú ló ń jẹ́ o. But àwọn yẹn reproduce, but method táwọn àràbù yẹn lò, àwọn yẹn wọ́n tún wá burú gan, tó jẹ́ pé wọ́n ò jẹ́ káwọn ẹrú reproduce. Torí pé àwọn àgbàlagbà abẹ tó bá ti wo àwọn ìlú yẹn, wọ́n máa pa gbogbo àwọn àgbàlagbà abẹ àti ọkùnrin àtobìnrin. Àwọn ọ̀dọ́ wọ́n ń gé wọn ní private part, wá castrate wọn. Ṣeun bàbá mi Adéṣeun mọ̀tàn yẹn náà, ní jẹ́ kó reproduce. So àwọn obìnrin yẹn ló máa reproduce. Most people tá máa ń rí ibi Arab lélẹ̀ tó máa ń brown yẹn, mixed race ni wọ́n, but wọ́n ò ní sọ fún yín.
wọn ò ní sọ fún yín most people ta máa ń rí ta máa ń pè ní Arab lẹ́nìí mixed race ni wọ́n torí àwọn Arab wọ́n dàbí ẹranko ni torí ẹ̀ lọ́ ṣe máa ń cover ara wọn ojú wọn tẹ bá rí Arab gangan tẹ bá lọ wo àwọn tẹ bá rí bójú wọn ṣe máa ń rí wọn máa ń dàbí bí ẹranko báyìí ni wọn máa ń dàbí ẹranko so àwọn Arab tá máa ń rí tó máa ń dàbí kí wọn wà pretty díẹ̀ those are mixed breeds ṣó ti yé yín àwọn ló máa ń tẹ̀síwájú àwọn ló máa ń gbé síta lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó ti yẹ yín àwọn la máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan bóyá the singers or the performers àwọn tó máa ń tì sí mídíà nìyẹn torí pé àwọn yẹn wọ́n ṣe fojú wò díẹ̀ but àwọn Arab kankan bí gángan bí ẹranko bí àbàmì ẹ̀dá ni wọ́n máa ṣe ń rí torí ẹ̀ lọ ṣe máa ń cover ara wọn gbogbo bó ṣe design system wọn nípa kọ́ máa bojú kọ́ máa ṣe gbogbo ẹ̀ yẹn tó ń ṣe bẹ́ẹ̀ ni pé for religious purposes ni irọ́ ni identity wọ́n hide identity wọn ni torí pé tó bá ṣí gbogbo ojú yẹn lẹ̀ àwọn èèyàn á lè rí wọn bó ṣe rí gangan àti pé àwọn èèyàn á máa notice àwọn features kan lára wọn pé àwọn lè fẹ́ máa ní black features kí ni story behind what's the story behind their appearance tó yẹ pé àwọn rí pé àwọn kan fẹ́ máa dàbẹ́ ní kẹfẹ́ máa jọ dúdú díẹ̀ but tó bá ń bojú tó bá ń bo everything pa every time ní tètè dá wọn mọ́ ní rí wọn náà rí kí bó ṣe set up system yẹn they've got something to hide ó yẹ káwa kan ti fura sí wọn they've got something to hide so ti yé yín so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn àwọn area yẹn lọ ti lọ kó wọn jù mo dẹ̀ sọ pé kò ń ṣe gbogbo wọn torí ọ̀n wọ sub-Saharan Africa náà wá nígbà tí East Africa àti Northern Africa ti wà conquered. So all enslaved and transported across the Indian Ocean and Red Sea níbẹ̀ lọ́ máa ń gbé wọn lọ torí pé ẹ̀yin tẹ́ bá ti dé India rí á shock yín. I remember the first time going to India mo believe pé èmi cherry skin mi mo dúdú o can you see my skin mo dúdú o cherry àwọ̀ mi but nígbà tí mo tún dé India mo tún wá rí àwọn dúdú kan tó ń tún dúdú báyìí mo believe ẹ̀ pé I never ẹmọ kí àwọn Indian tá máa ń rí ní media yẹn wọ́n máa ń light skin báyìí ni tá máa ń rí nínú àwọn media àwọn Indian yẹn wọ́n máa ń dàbí ẹni kan máa ń yellow báyìí bọ́ǹgbà tí mo wá dé India gangan mo wá rí pé kí ló ń ṣẹlẹ̀ dálé tó ẹ ṣeun àwọn Indian dúdú like let's say like 85% of Indians all dúdú jù mí all tún wá dúdú jù mí lọ I never thought that was possible mo believe pé màá wá láti Nàìjíríà èmi tẹ́ kí I'm a proper melanated human being kí wá dé India kí wá the hair texture yàtọ̀ sí tiwa o straight hairs báyìí lọ ní o hair texture wọn most of them ó yàtọ̀ sí tiwa o but tẹ́ bá wá rí wọn ó tún wá dúdú jà wá lọ máa ń ké I never thought it was possible so ti yẹ yín but tẹ́ bá wá lọ ka ìtàn rí i pé wọ́n kó àwọn dúdú gan lọ láti Africa wọ́n kó wọn lọ sí side àwọn ọmọ India yẹn tó lọ fi wọ́n ṣẹrú ń bẹ̀ so ti yẹ yín so enslaved Africans were transported across the Indian Ocean and Red Sea forced into labours especially in Basra's salt flats and plantations torí pé àwọn àràbò yẹn wọ́n ṣe trade ní ẹmọ kí most of nǹkan tó máa ń ṣe nígbà yẹn trade wọn nígbà kan ni wọ́n máa ń ta iyọ̀ àti àwọn spices ni àwọn àràbò yẹn máa ń contribute sí global trade nǹkan tó máa ń contribute nìyẹn iyọ̀ àti spices gọgọ nìkan ló máa ń ṣe nígbà tó dé stage kan wọ́n bẹ̀rẹ̀ sí introduce silk tó ti yẹ yín but most of their trade àwọn gangan ni wọ́n dominate salt àti spice trade tó ti yẹ yín so nǹkan tó ń ṣe nìyẹn so níbẹ̀ yẹn àwọn ẹrú àwọn baba ńlá wa tí wọ́n àwọn ìyá ńlá wa tó kó lẹ́rú yẹn orí ibi tó ti máa lọ ń wa iyọ̀ yẹn ló máa ń fi wọ́n sí àwọn èèyàn dẹ̀ máa ń kú gan bẹ̀ torí terrible condition ni tó ti yẹ yín àwọn plantation níbi tó ti máa lọ ń wa iyọ̀ yẹn gan ló máa ń kó wọn sí jù so ọdẹ máa ń lò wọ́n in terrible conditions so brutal conditions so nǹkan tó wá lead sí rebellion nìyẹn tó ti yẹ torí àwọn èèyàn wò pé àti ìyà tó ń jẹ wá níbí báyìí ọkọ̀ máa ń lò wá sí iṣẹ́ ni àwọn oòrùn burúkú dẹ̀ ló wà níbẹ̀ yẹn o àwọn oòrùn burúkú ló wà níbẹ̀ yẹn so bó ṣe máa ń lò wọ́n yẹn àwọn èèyàn á wò pé kí ló dé a máa kó anyway torí kí condition yìí kò lè last
torí pé birth rate yẹn ó low gan ní àwọn conditions yẹn torí pé nínú oòrùn àti láàárọ̀ àti títí from sun up to sundown la máa ti ń fi wọn ṣiṣẹ́ under terrible condition so wọn last torí ẹ̀ ní transatlantic trade slave trade yẹn ó wà very very aggressive tó ti yé yín torí pé wọn ò ní process kọ́ máa maintain slaves wọn ò dẹ̀ ní system kọ́ máa reproduce slaves torí kí wọn ò jẹ́ kí àwọn ẹrú yẹn kí wọ́n bára wọn lò wọn ò jẹ́ kọ́ bá wọn ra wọn lò pọ̀ torí àwọn ọkùnrin àwọn ọ̀dọ́ ń bẹ̀ wọ́n ti castrate wọn so ti yé yín so what does that what kind of situation does that create ìyẹn máa create situation tó jẹ́ pé wọ́n máa need láti lọ máa kó ẹrú sí ní Africa torí àwọn ẹrú yín ẹ̀ ní process tẹ́ fi ń reproduce wọn torí pé ẹ̀yin jẹ́ ìkà débi pé ẹ̀ tiẹ̀ fẹ́ ẹ̀ tiẹ̀ like dúdú àtọ́ pé dúdú fẹ́ máa bímọ yẹn ọ̀hún tiẹ̀ gba àyè wọn fi àyè yẹn lẹ̀ àtọ́ so even though that would have been a smarter way for them to reproduce for them to come and replenish stock wọn so calling human beings stock is bad enough but at least nígbà yẹn we can consider it stock torí pé wọ́n fi wọ́n ṣe labour ni so but báwọn system táwọn implement àwọn àràbù yẹn wọ́n burú gan wọn like dídò àtọ so wọn ò jẹ́ kó reproduce torí ẹ̀ ní slavery títí transatlantic trade yẹn ó wà more grievous than ní táwọn òyìnbó fi wá ṣe yẹn torí pé at least àwọn òyìnbó ní honorary reproduction system even though yẹn náà kò ń ṣe kọ́ta lè sọ ká pọ́n wọn lé o but a kàn ń sọ pé at least àwọn yẹn lo ọpọlọ sí tiwọn díẹ̀ but àwọn àràbò yìí wọn lo ọpọlọ àtọ́ so systemic racism and degradation of black identity ó rife ń bẹ̀ yẹn charismatic leadership ó ní ọkùnrin dúdú kan tó wá ń pè ní Ali ibn Muhammad kẹ́ bá fi lè mọ̀ pé orúkọ ẹrú ni gbogbo àwọn orúkọ yẹn àwọn Ali àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó ti yẹ orúkọ ẹrú ni so nìkan nu wọn ló wá bẹ̀rẹ̀ sí ń kó àwọn ẹrú jọ pé rí pé life span wa lórí ibi táwọn pípé yìí ti kó wa sí tó ń lò wá sí ó short ni gbogbo wa la máa kú tó a bá ń ṣiṣẹ́ lọ bíbá ìkùsẹ́ tó máa survive kínní inú wa rí pé wọn rí pé tí slave kan bá tẹ̀ ti dàpọ̀ ti ń rẹ̀ díẹ̀ wọ́n máa sáré lọ pa nítorí pé on ship more and more ló ń gbé wá everyday ló ń gbé ẹrú ní Africa ló ń gbé àwọn ọ̀dọ́ tó ti yẹ yín so wọ́n wá bẹ̀rẹ̀ sí challenge pé káwọn máa bẹ̀rẹ̀ sí start rebellion so wọ́n wá bẹ̀rẹ̀ pé at least tá a bá wọn jà tọ́ bá win wa at least a máa kú à ń kú anyway tó ti yẹ yín but tá bá free tá bá lè defeat wọn at least ìyẹn máa mú liberation wá àwa gan à lè kó àwọn ẹrú wa à mú wọn lọ sórí ilẹ̀ kan àwa tó fi kó lẹ́rú tá bá defeat àwọn slave masters yẹn à lè lọ dá ìlú tiwálẹ̀ ìlú tó dẹ̀ máa wá fún wa ní dignity tó yẹ pé àwa gan àwa tiẹ̀ jẹ́ èèyàn lórí ilẹ̀ ayé yìí so rationale tí àwọn lò nìyẹn pé káwọn fi bẹ̀rẹ̀ rebellion yẹn àwọn tó ṣe wọlé àbọ̀yè o this is about the Zanj Rebellion tó ṣẹlẹ̀ ní Iraq o so òun là ń sọ̀rọ̀ sí lẹ́ni o torí pé àwọn àràbù yẹn bó ṣe kó àwọn bàbá wa lẹ́rú kò dẹ́ ṣe gbogbo àwọn bàbá wa ní ọjọ́ o a lot of African people tó kó lẹ́rú yẹn wọ́n bá wọn jà they fought back so òun la wá ń sọ̀rọ̀ sí lẹ́ni so nígbà tó wá ti ń di 869 CE rebellion wá bẹ̀rẹ̀ àwọn ẹrú bẹ̀rẹ̀ sí revolt wọ́n bẹ̀rẹ̀ sí ń jà wọ́n wá bẹ̀rẹ̀ sí attack àwọn tó kó wọn lẹ́rú lórí plantation yẹn so ti yẹn so nígbà táwọn ẹrú yẹn bẹ̀rẹ̀ sí ń jà wọ́n wá bẹ̀rẹ̀ sí ń seize àwọn ilẹ̀ kan bíi Basra wọ́n dẹ̀ establish àwọn city wọn tó ń pè ní al-Muqtada lọ́pọ̀ orúkọ city yẹn so ti yẹn àwọn gan bí àwọn ẹrú ṣe ń gbalẹ̀ àwọn náà wá ń bẹ̀rẹ̀ sí establish ara wọn wọ́n bẹ̀rẹ̀ sí organize ara wọn àwọn ẹrú ní under the Abbasid Caliphate during the Abbasid Caliphate àwọn èèyàn náà ẹ lè ṣèwádìí kí ni ẹ lè look it up tẹ́ bá wo Abbasid Caliphate ní Iraq ní time kan between 869 and 883 CE lẹ́ẹ̀ máa lọ wo time frame yẹn rí history yẹn
torí àwọn ọ̀ràbù wọn ò fẹ́ kírú nǹkan báyìí jáde but ẹ̀yin tẹ́ bá ní interest láti fi confam nǹkan tí mò ń sọ bóyá òótọ́ ni o bóyá irọ́ ni o is there any documentation for it, any references? ẹ lè look it up, ẹ look up the Zanj Rebellion, ẹ dẹ̀ look up the Abbasid Caliphate tó wà ní Iraq. So nígbà yẹn nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé àwọn ẹrú yẹn wọ́n wá bẹ̀rẹ̀ sí ń defeat àwọn Abbasid people tó kó wọn lẹ́rú yẹn tó ti yẹ yín, wọ́n dẹ̀ bá wọn jà, wọ́n defeat wọn, wọ́n rí pa wọ́n kápá wọn for 14 years bó ṣe defeat wọn yẹn. So nǹkan tó tún táwọn ẹrú yẹn tún wá ń ṣe ni pé ẹ mọ̀ pé a ti sọ tẹ́lẹ̀ pé àwọn ẹrú yẹn àwọn kìíní ní Eastern Africa àti Northern part of Africa lọ sí kó majority wọn though ọ kó àwọn díẹ̀ ní Central Africa àti Sub-Saharan Africa náà ẹ mọ̀ pa àti sọ route tọ́jà máa fi ń gbé wọn lọ sí Iraq yẹn wọ́n máa ń gba side bíi Indian Ocean àti Red Sea. So àwọn ẹrú yẹn náà àwọn náà wàá bẹ̀rẹ̀ sí ń build ships, so wọ́n máa ń tackle wọn lórí ọ̀nà. So àwọn àràbù yẹn tó bá ti wá ń lọ sí àwọn African countries yẹn tó bá ti lọ ń ship àwọn ẹrú wá, àwọn ẹrú tó ti free ara wọn wọ́n wá bẹ̀rẹ̀ sí attack wọn, wọ́n bẹ̀rẹ̀ sí attack àwọn slave ship tó fi ń kó àwọn ẹrú yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí free wọn. So ìyẹn went on for 14 years tí àwọn former slaves yẹn, àwọn former ẹrú tó ti jára wọn lẹ̀, tó ti túra wọn lẹ̀, tó ti jára wọn gbà yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí free àwọn ẹrú táwọn àràbù yẹn lọ ń kó, bọ́ ṣe lọ ń kó wọn for 14 years. Àwọn ẹrú tó ti túra wọn lẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ń bá wọn jà, wọ́n máa ń free àwọn ẹrú. So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé àwọn ẹrú yẹn wá bẹ̀rẹ̀ sí ń control àwọn route yẹn tó ti yẹ àwọn former ẹrú yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ń control àwọn route yẹn, wọ́n dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ń operate like a state with administration tó jẹ́ pé àwọn gan wá ti ń dà lulẹ̀ ní side ibi àwọn trade, àwọn routes táwọn àràbù máa fi ń kó àwọn ẹrú láti Africa lọ sí Asia lọ sí Iraq. Àwọn ẹrú tó ti free àwọn náà wá bẹ̀rẹ̀ sí ń control, wọ́n bẹ̀rẹ̀ sí ń dá àwọn cities lẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń dá àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní military, wọ́n bẹ̀rẹ̀ sí ní strategy, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń run níra wọn as a state, wọ́n dá ìlú lẹ̀ ní àwọn area yẹn. So ti yẹ yín, àwọn náà wá bẹ̀rẹ̀ sí operate as a state ní àwọn area yẹn. So but nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọn ò ní strong connections pẹ̀lú Africa. Ó dàbẹ́ ni pé kíyàn wà ní òkè òkun kẹwàá lórí island kan kó jẹ́ pé resources tẹ̀dẹ̀ ní lórí island yẹn ó wà limited, so jẹ́ pé ẹ mọ̀ kí Africa ní resources wà. Káláwọn ẹrú yẹn pé on wà selfish nípa òun mèkè dé Africa pé under established states Africa wọ́n á rí resources láti fight rebellion yẹn for longer than they did. So ti yẹ yín, but torí ké ibi tán wà yẹn iyọ̀ àti àwọn ata ni nǹkan tó wà available bẹ́ẹ̀, so àwọn gan wọn ò really ní resources púpọ̀, àwọn díẹ̀díẹ̀ tó ní ni wọ́n fi ń jà, but at least they were able to put up a resistance for 14 years. ẹ lè imagine for 14 years. Àbọ̀yè bàbá mi ọmọ Oòduà. Mo kí yín bàbá náà. Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kú ọjọ́ ìsinmi ni o, mo ṣe bá dún ní lọ. Ok, tí bá ti present slide 6 yìí máa wá dúró kí àwọn èèyàn lè béèrè question àbí kọ́ lè fọ̀hún, so that tí ẹni ìbéèrè àbí àfikún àbí àyọkúrò bá wà, àwọn bàbá wa ìyá àgbà wa ẹ̀yin ìyá wa ẹ lè contribute. Mo ní pẹ́ débẹ̀ nsìn. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé rebellion yẹn there were many rebellions but this particular rebellion tó ń pè ní the Zanj Rebellion yẹn ó last for 14 years. ẹ lè imagine àwọn ẹrú tó escape tó bẹ̀rẹ̀ fi ń bá àwọn the whole caliphate jà, àwọn escape for 14 years, but unfortunately nígbà tó wá ti di 881 CE ni Abbasid general kan tó ń pè ní Muwafaq ló wá take command caliphate yẹn, torí pé àwọn caliphate yẹn wọ́n ti suffer a lot of devastating losses. So ti yẹn àwọn náà wá bẹ̀rẹ̀ sí rán àwọn warriors wọn
àwọn warriors àwọn soldiers wọ́n bẹ̀rẹ̀ sí rán wọn lọ sí country àwọn bíi Rome bíi Greece wọ́n bẹ̀rẹ̀ sí lọ training wọ́n bẹ̀ mọ́ pé àwọn bíi Rome bíi Greece yẹn àwọn yẹn wọ́n ní advanced military systems so wọ́n wá bẹ̀rẹ̀ sí rán wọn lọ síbẹ̀ yẹn lọ ń train àwọn soldiers wọn àwọn military leaders wọn níbẹ̀ so ti yẹ yín so nígbà yẹn ni wọ́n wá bẹ̀rẹ̀ sí rí àwọn military strategies kan tó wá lò tó wá fi eventually tó fi defeat àwọn rebellion yẹn àwọn baba ńlá wa tó bá wọn jà nígbà yẹn so wọ́n wá bẹ̀rẹ̀ sí lo scorched earth tactics naval attacks àti sieges lọ bẹ̀rẹ̀ sí lò àwọn náà wá bẹ̀rẹ̀ sí lo guerrilla tactics tí àwọn military kì í lò tẹ́lẹ̀ ẹ mọ̀ kí bí àwọn romans ṣe máa ń jà nìyẹn àwọn romans wọn ò kí ń jà báwọn romans ṣe máa ń jà báwọn roman army ṣe máa ń jà ńgbà yẹn wọn ń lo the conventional military ways of fighting torí pé ẹni tó bá mọ history Rome ó máa mọ̀ pé àwọn roman army yẹn they were developed from peasants àwọn tí wọn lówó tọ́jà bíi peasants náà ló wá di soldiers ní roman army tó wá dìde sí àwọn òṣèlú wọn làwọn náà wá bẹ̀rẹ̀ sí lọ ń gbalẹ̀ káàkiri everywhere in the world so their approach to military is not the standard approach kìíní yẹn dẹ̀ ló wá fún wọn ní upper hand so gbà táwọn iraq yẹn àwọn arabu yẹn náà wá bẹ̀rẹ̀ sí lo tactics yẹn ló wá bẹ̀rẹ̀ sí kápá àwọn rebellion yẹn so ti yẹn through àwọn siege attacks àwọn scorched earth tactics táwọn náà wá bẹ̀rẹ̀ sí ń lò ọ̀dẹ̀ ló wá bolster naval weaponry wọn arsenal wọn wá bẹ̀rẹ̀ sí bí siege ibi tí ìlú táwọn ẹrú tó sá lọ yẹn tó escape yẹn ìlú tó dálẹ̀ tó ń pè ní al-Muqtara bí àwọn under àmúwáfàkì àràbù yìí wọ́n wá bẹ̀rẹ̀ sí ń lọ sí ibi ìlú táwọn ẹrú tó escape yẹn dálẹ̀ wọ́n wá bẹ̀rẹ̀ láti nígbà yẹn lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ń pa wọ́n so at least even after that ó sì take wọn ní 3 years láti really take over city àwọn ẹrú yẹn so in the end nígbà tó wá di 883 CE ní rebel capital ìlú táwọn ẹrú yẹn dálẹ̀ city ẹ̀ the capital tó ń pè ní al-Muqtara yẹn ló ṣẹ̀ wá fọ́ so leader wọn Ali ibn Muhammad tó fún ní orúkọ ẹrú yẹn tó ti yẹ yín Ali ibn Muhammad yẹn tó fún lórúkọ ẹrú bọ̀ ó jẹ́ ọkùnrin tó jẹ́ pé ọkùnrin akíkanjú òun gangan ló lead àwọn rebellion nìyẹn but in the end nígbà tó wá di 883 CE wọ́n wá ṣẹ̀ wá capture ẹ̀ wọ́n dẹ̀ wá pa ẹ̀dẹ̀ mọ́ báwọn àràbù ṣe máa ń pààyàn máa bẹ́ orí wọn ni. So unfortunately, although the rebellion lasted for 14 years, wọ́n dẹ̀ jà gbogbo nǹkan pẹ̀lú resources kéékèèké tán ní náà lọ́ọ́ fi jà wọ́n dẹ̀ jà takuntakun àwọn baba ńlá wa ó gbìyànjú torí pé they were separated from Africa, they were separated from a whole continent ṣó ti yẹ yín so ó dàbẹ̀ ni pé kí àwọn handful of people come about the whole Arab Caliphate jà ṣó ti yẹ yín so nǹkan tó ṣẹlẹ̀ ní táìmù gbà yẹn nìyẹn so tabadẹ̀ wá wò irú weapons wo àwọn military tó lò ń gbà yẹn àwọn Abbasid army yẹn ó lò àwọn bíi iron swords bíi spears àti bows ẹ̀dẹ̀mọ́ kí àwọn Arab yẹn náà ńgbà táwọn Roman Empire máa ń jà àwọn náà máa tún ta àwọn bíi swords àwọn nǹkan tó máa ń fi irin ṣe bíi spear bíi bows yẹn àwọn Arab yẹn ní lọ́wọ́ gọ́ngbà yẹn àwọn ló máa ń produce ẹ̀ so even gan máa ń tà fáwọn Greek wọ́n máa ń tà fáwọn Greek army wọ́n máa ń tà fáwọn bíi Roman army ńgbà yẹn so ti yẹ yín nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ń lo siege engines àwọn catapult ńlá tó máa fi ń ju iná sínú ìlú yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ń lò àti àwọn battering rams so àwọn kìíní yẹn bẹ̀rẹ̀ sí ń fọ́ nǹkan ní àwọn ìlú tí àwọn ẹrú yẹn sápamọ́ sí ní ìlú tí wọ́n establish pé okay this is our tá ti escape ìlú táwa nìyó ibi ìbàyẹ̀ la máa wà ibi ìbàyẹ̀ la dẹ̀ máa ń gbà láti lọ free àwọn other ẹrú tí àwọn àràbù máa lọ ń kó lórí ilẹ̀ Áfíríkà tó ti yẹ yín so wọ́n tún wá ń lo àwọn method kan tó yẹ pé naval warfare in key in marshy terrain torí pé àwọn ibi tó wà marshy grounds yẹn ni àwọn side ibi tí àwọn ẹrú yẹn establish sí tiwọn sí wọ́n ṣe for strategic reasons ni so that àwọn máa ní upper hand àwọn tó bá fẹ́ wá invade ilẹ̀ yẹn ló máa wà sí disadvantage torí ẹ̀ làwọn ẹrú yẹn ṣe
establish city wọn gbà tó escape tán sí àwọn area yẹn but ńgbà táwọn àwọn Abbasid Caliphate yẹn ńgbà under the new ruler the new military leader ló wá bẹ̀rẹ̀ sí employ àwọn unusual tactics lọ́sẹ̀ wà ń kápá àwọn ẹrú yẹn so àwọn Arab forces yẹn on access steel from India torí àwọn irin àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn wọ́n bẹ̀rẹ̀ sí mú wá láti India and tools via trade with Byzantines and European merchants torí nígbà tẹ́mi ń ṣe ìwádìí mo fẹ́ mọ̀ okay is there any connection between the Abbasid Caliphate àtàwọn Europeans ṣáwọn Europeans ṣọ́n supply wọn ní weapon so ti yẹn so mo wá rí àwọn connection díẹ̀ though àwọn people yìí náà wọ́n kó àwọn weapons ní side àbáwọn India àwọn India ní steel gan so ti yẹn so wọ́n ní gbogbo nǹkan tó ní láti lò láti fi lè destroy rebellion yẹn so timeline àwọn key events làwọn eléyìí. So 869 CE ni rebellion yẹn bẹ̀rẹ̀ sí ń bẹ̀rẹ̀ ni àwọn baba ńlá wa tán ti kó lẹ́rú yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ń jà padà then between 870 àti 875 ni àwọn rebels yẹn àwọn ẹrú former ẹrú wọ́n wá bẹ̀rẹ̀ sí ń control southern Iraq wọ́n bẹ̀rẹ̀ sí ń defeat àwọn forces àwọn military àwọn caliphate yẹn wọ́n bẹ̀rẹ̀ sí àwọn Arabu yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ń defeat wọn tó ti yẹ yín 881 CE ni al-Muwafaq ọ̀gá àwọn military àwọn caliphate yẹn tó yẹ pé wọ́n rán lọ sí Rome àti Greece kó lọ learn military tactics kó lọ learn guerrilla warfare ńgbà tó rán lọ síbẹ̀ ńgbà tó wá graduate tó wá padà wá sí Iraq lòun náà wá bẹ̀rẹ̀ sí ń kọ́ àwọn military wọn ní àwọn tactics kan tí wọn lò tẹ́lẹ̀ so ìyẹn ló wá ṣe fi defeat àwọn ẹrú tó sá lọ yẹn so 882 CE ni wọ́n bẹ̀rẹ̀ sí supply root scott àwọn rebels wọ́n bẹ̀rẹ̀ sí isolate wọn so that àwọn yẹn wọn ò ní rí supply gbà láti anywhere else lórí ibi tó wà ní southern Iraq yẹn tó establish fortress wọn sí so ti yẹn ṣùgbọ́n tó cut supply away from them àwọn weapons wọn bẹ̀rẹ̀ sí ń tán so wọ́n dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ń round wọn up so but eventually ní 883 CE ni ọ̀gá àwọn rebel yẹn tó ń pè ní al-Muqtara yẹn ló wá bẹ̀rẹ̀ sí ló wá capture wọ́n náà wá bẹ́ orí ẹ̀ so ìyẹn ló wá end the Zanj Rebellion unfortunately àwọn rebels yẹn fail in the end but at least they were able to control southern Iraq for 14 years nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ kìíní yẹn for 14 years they were able to control southern Iraq àwọn náà dẹ̀ free àwọn ẹrú gan torí pé wọ́n cut off wọ́n máa attack àwọn route tí àwọn Arabu máa fi ń gbé àwọn ẹrú láti Africa wọ Iraq wọ àwọn ìlú àwọn Arabu yẹn torí wọ́n máa attack àwọn ship wọn tó máa ń gbà wọ àwọn Indian Ocean yẹn wọ́n máa ń attack wọ́n dẹ̀ máa ń fi free àwọn èèyàn wa ṣó ti yẹ yín so kí la wá gain nínú ìtàn yìí kí la gain nínú ẹ̀ o àmì bí lè pé nǹkan tá a gain nínú ẹ̀ ni pé a kàn máa ń gbọ́ pé ọkọ̀ wà lẹ́rú àwọn bàbá ẹ̀kọ́ wà lẹ́rú àwọn bàbá ẹ̀kọ́ wà lẹ́rú but rí pé àwọn gánà máa ń sọ nípa táwọn kó wà lẹ́rú but wọ́n máa ń pìtàn yẹn bí ẹni pé àwọn bàbá ńlá wa ọkàn jẹ́ bí ojo wọn ṣe nǹkan kan they never put up a fight they never put up any resistance mọ̀ pé irọ́ ni so èmi bí lèkè story ó wà important torí pé ó jẹ́ ká mọ̀ pé àwọn baba ńlá wa àwọn náà bá wọn jà they had less resources they had less weapons but wọ́n bá wọn jà they put up a fight àwọn náà bá wọn jà tábà táwọn baba ńlá wa bá dẹ̀ bá wọn jà láyé ìgbà yẹn ó yẹ káwa náà mọ̀ pé ọ̀tá wọn ni wá lè ní nà wá ìtàṣe máa wá ń fojú ọ̀rẹ́ wo àwọn tó jẹ́ pé àwọn tó kó àwọn baba ńlá wa lẹ́rú tó pa wọ́n yàmàyàmà tí wọ́n fìyà jẹ àwọn ìyá ńlá wa tí wọ́n fìyà jẹ àwọn èèyàn wa ó yẹ káwa náà ti mọ̀ pé ọ̀tá wọn ni wá torí àwọn sì ń fojú ọ̀tá wò wá o àwa ni àdámọ̀ o àwọn sì ń fojú ọ̀tá wò wá lè ní àwa láàdámọ̀ but tá a bá wá ń parí ìtàn yìí èmi fẹ́ kí kó jẹ́ ká understand pé we came not from àwọn ojo àwọn baba ńlá wa àwọn ìyá ńlá wa wọn ò ń ṣojo o these were people that fought very very hard
to protect our civilization, to protect ilẹ̀ wa, to protect ìlú wa. Yes, on lose in the end, àwọn a lot of fight in the end, but kò ń ṣe pé ọkàn jẹ́ ojo ọkàn submit lásán irọ́ ọba àwọn jà gan. That's the first thing. The second thing tí mo fẹ́ ká tún learn nínú kìíní pé a yẹ ká máa fi history ló máa jẹ́ ká mọ àwọn ẹrú wa so that tá bá wà láàrin àwọn láwùjọ ó yẹ ká lè máa understand pé àwọn èèyàn kan ọ̀tá wa ló jẹ́ torí pé ọ̀tá àwọn bàbá ńlá wa ọ̀tá àwọn ìyá ńlá wa ló jẹ́ nígbà kan. Ó dẹ̀ sì ń fi àwọn dẹ̀ mọ̀ nǹkan táwọn ṣe fún wa but àwa ní àmọ́ nǹkan tó ń ṣe fún wa so àwa máa ń fi ojú ọ̀rẹ́ a máa fi ń wo àwọn ọ̀tá. Tẹ́ bá wo àwọn mùsùlùmí tí wọ́n máa ń gbé àràbù lárugẹ tó máa ń rí àwọn Arab as good people as friends kò yé wọn ní torí kí wọn ò mọ history ni tó bá mọ history ọ máa ti mọ̀ pé kò ń ṣe ọ̀rẹ́ wa làwọn people yẹn wọ́n ti máa mọ̀ pé ọ̀tá wa ni àwọn tó wá kó àwọn bàbá ńlá wa àwọn ìyá ńlá wa lẹ́rú lélẹ́yìí àwọn tó lọ fìyà jẹ wọ́n tó lọ fi àwọn labour àwọn bàbá ńlá wa tó lọ fi build àwọn civilization wọn níbi Iraq níbi àwọn Saudi Arabia àwọn nǹkan bẹ́ẹ̀ tó lọ build àwọn civilization wọn sí ọ̀tá wa làwọn people yìí so ti yé yín ọ̀tá wa ní ìbọn tá a bá understand history báwo la ṣe máa mọ̀ tá a bá wà láàrin ọ̀tá ojú ọ̀rẹ́ la máa fi wo àwọn ọ̀tá wa so ti yé yín nǹkan tí mo ń tọ́ láti sọ torí ẹ̀ ni àwọn history àwọn ìtàn yìí ó wà very very important so that tá a bá wà láwùjọ à á lè understand àwọn ọ̀rẹ́ wa sí àwọn ọ̀tá wa tá a bá ti mọ̀ pọ̀ tá a wà lélẹ̀ ní pé ká lọ́ máa bù wọ́n jẹ́ ká lọ́ máa bá wọn jà ó so ti yé yín tí ò bá síjà tí ò bá sí cause for it a lè má bá wọn a lè má kó ní ká lọ bá wọn jà but you have to understand who is who torí àwọn mọ̀ wọ̀ àwọn mọ̀ tán ẹ̀ àwọn mọ̀ nǹkan táwọn fojú àwọn baba ńlá ẹ̀ rí àwọn dẹ̀ mọ̀ nǹkan táwọn sì ń ṣe sí ẹ lénìí but àwa ni kò yé so ti yé yín so àwa aláti understand àwọn tó jẹ́ ọ̀tá wa so that we will be able to move accordingly and be strategic in the way that we relate with them. Àwọn tó dẹ̀ jẹ wá lówó ṣèpọ̀ láàrin àwọn ìlú yẹn o tó jẹ́ kí gbogbo ìlú tó jẹ́ pé labour àwọn bàbá wa blood the sweat and tears lọ́ fi gbé àwọn ìlú yẹn dìde tó jẹ wá lówó tá a dẹ̀ máa ń wò pé ọ̀rẹ́ ni wọ́n lè ní tá a máa rí wọn as our allies. They are never our allies. In the past they were not our allies torí pé àwọn tó wá kó àwọn bàbá ńlá wa lẹ́rú lélẹ́yìí o. They've never been our allies in the past. They are still not our allies today. But you have to use the lenses of history to navigate your present and to be able to predict your future. But when you will lè mọ bí tá à ń lọ tábà tiẹ̀ ń lọ gan lè mọ àwọn tó ń darí wa bí àwọn muslim tó jẹ́ pé ìparun ló ń darú àwọn àràbù ìparun ló ń darí àwọn àáfàá wa sílẹ̀ nínà but àwọn àáfàá àwọn aláàjì àwọn aláàjà àwọn ọmọ inú kéwú torí pé wọn ò mọ history wa kò jẹ́ kó yé wọn pé ọ̀tá wa làwọn pípù yìí inú ìparun ló ń darí wa sí ó ti kó àwọn baba ńlá wa lẹ́rú rí wọ́n tún wá fẹ́ recycle process yẹn so that wọ́n tún lè kó wa lẹ́rú lè ní again so ti yé yín torí pé àwọn resources tó ń kó ń gbà yẹn ó ti ń tàn ẹ̀dẹ̀mọ́ káwọn àràbù wọn ò fẹ́ ṣiṣẹ́ àtọ́ at least àwọn òyìnbó ayé máa rà àwọn òyìnbó tó máa ń ṣiṣẹ́ náà àwọn òyìnbó tí èyí máa ń ṣiṣẹ́ díẹ̀ àwọn tó yọ̀lẹ́ wà láàrin wọn bá àwọn àràbù ọ̀ yọ̀lẹ́ pátápátá everything táwọn yẹn bá ní báyìí àwa aláwọ̀ dúdú ló máa ń fẹ́ fi ṣiṣẹ́ àwọn aláwọ̀ dúdú ló máa ń fi ṣiṣẹ́ a mọ̀ pé situation bad ní nàìjíríà a mọ̀ pé economic problem wà àwọn bàbá wa kan àwọn ìyá wa kan wọ́n wà láàrin àràbù lílẹ̀ àràbù bí mo ṣe ń sọ̀rọ̀ yìí tí wọ́n mọ history tí wọ́n mọ̀ pé láàrin àwọn ọ̀tá làwọn wà wọn ò mọ̀ pé láàrin àwọn ọ̀tá làwọn wà àwọn tó pa bàbá ńlá wa àwọn tó pa àwọn ìyá ńlá wa làwọn eléyìí tó kó wa lẹ́rú làwọn eléyìí but tá a bá wẹ̀yìn wò tá a bá understand history a lè understand dynamic presence wa a dẹ̀ ní lè predict outcome future wa torí pé a wẹ̀yìn wò a ní mọ̀ pé àwọn ìgbésẹ̀ kan tá à ń ṣe nísìnyí a ní mọ̀ pé ibi tá ti lọ fẹsẹ̀ kọ nígbà kan nìyẹn in the past
tàbí dẹ̀ ń gbé àwọn ìgbésẹ̀ yẹn léni ó ti di dandan ká fẹsẹ̀ kọ́. If you do the same thing over and over, you get the same results over and over. But tá a bá fi history wo ọ̀nà, tá a bá fi iná history ó yẹ ká máa fi ṣe bí lamp bí torchlight báyìí ló yẹ kí history jẹ́. Ká máa everywhere tá a bá fẹ́ lọ ká máa fi history ṣe torchlight wa, torí òun ló máa jẹ́ ká rí ọ̀nà, òun ló máa jẹ́ ká mọ̀, at least ká tó fẹsẹ̀ kọ́ àti máa mọ̀ pé ihò kan kòtò kan wà níbì kan. But tá a bá fi history ṣe lenses wa, a ní mọ̀ pé kòtò tá a ti bọ́ sí ńgbà kan, a ní mọ̀ àtúlọ torí ìbò àtúlọ bọ́ sí náà ni. So it's very very important ká máa lo history ká máa fi ṣe lenses wa. History ló yẹ ká máa fi drop map wa. History ló yẹ ká tó bá pàdé èèyàn kan bẹ́nikẹ́nìkan ní wá travel àbáwá lé orí ilẹ̀ wa náà ni ẹnìkan wá from a different country, ká tiẹ̀ tó lè ẹni wọ́n wá sọ hello sí wa, ká tiẹ̀ tó lè sọ hello àbí good evening padà, ó yẹ kẹsẹ́ pé hold on ká kọ́kọ́ lọ check history books wa náà. Ṣé ọ̀tá lélẹ́yìí jẹ́ sí wa àbọ̀ rẹ̀? What does history say about the people ẹni tó ń bá wa sọ̀rọ̀ yìí níbi tó ti wá o? Ṣé kí ni history sọ? Ṣé wọ́n ti ṣe ọ̀rẹ́ àwọn baba ńlá wa àwọn ìyá ńlá wa ni ẹni yìí, àbí àwọn ọ̀tá wa? Ká tiẹ̀ tó bá fẹ́ yín àtọ̀ o, tá bá meet any new person ó yẹ ká sáré lọ check history wa wò ni, torí pé tá bá mọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ sí wa nígbà kan rí, kíní yìí dangerous gan ká wà láàrin ọ̀tá ká máa fojú ọ̀tá wọ̀ rẹ̀, tó ti yẹn ká máa fojú ọ̀rẹ́ wo ọ̀tá rather. Ó máa yé wa jù yẹn lọ. So èmi bìlì pé lára gbogbo àwọn ìgbìyànjú táwọn bàbá wa kan ń ṣe bí àwọn bàbá àwọn program tẹ máa ń ràn nìyẹn, ẹ kú gbìyànjú, ó wà very very important. But èmi kàn bìlì pé there are other ways not actually explore ká tó máa fi history sọ gbogbo message táwọn bàbá àwọn olówó èkó àwọn ms bàbá àwọn ìyá wa ancestors advocates àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àkànbí ọlọ́ba gbogbo àwọn message tó máa ń gbélé yẹn ó tún máa wọlé sí i, torí pé àwọn ẹ̀mọ́ káwọn muslim yẹn máa ń ṣe bẹ́ẹ̀ ni pé orí wọn kú ni, bẹ́ẹ̀ ni pé wọn ò rí ni, àwọn bàbá wa tún fi Quran sí verses sí wọn lójú báyìí, ó máa dà pé wọn ò rí. But tá bá tún gbé history kalẹ̀ náà ẹ̀mọ́ kí àtakò Quran nínú history yìí náà. This is not about ànábì ṣe bá irọ́, à ń sọ̀rọ̀ nǹkan táwọn Àràbù fi àwọn èèyàn wa ṣe, nǹkan tó ń fojú àwọn baba ńlá wa rí ni à ń sọ. Hopefully ìyẹn náà tún máa là wọ́n lójú sí tó ti yé yín, torí pé wọ́n wà emotionally attached to the Quran gan, tó ti yé yín, wọn fẹ́ gbọ́ àtọ̀. But tá a bá tún gbé history sí wọn lójú náà, èmi bìlì pé ìyẹn náà tún lè là wọ́n lójú sí. So mo fẹ́ kí àwọn èèyàn wa àwọn àgbààgbà wa àwọn ọ̀jọ̀gbọ́n wa pẹ̀lú gbogbo iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, so ẹ kú iṣẹ́ ẹ dẹ̀ kú gbìyànjú, ó ń ṣiṣẹ́ o gbogbo nǹkan tẹ̀ ní gbogbo iṣẹ́ táwọn bàbá máa ń ṣe, kábíyèsí bàbá o àwọn ọ̀jọ̀gbọ́n wa àwọn aṣíwájú wa ṣe, the work you're doing is working, but gbogbo ọ̀nà tá a bá lè gbà ṣe kíní ìlà máa gbà ṣe. So this is just about the Zanj Rebellion fáwọn tó ṣe wọlé fún ẹni ó jẹ́ relate mọ́ topic ta treat lánàá nípa the fall of black civilization níbo tí ẹnìyẹn wà. níbo ló wà ọ̀rọ̀ kí wọ́n ti close yẹn. The destruction of black civilization yeah. So ilé ìtọ́mọ́ ilé torí pé through àwọn tó kó lẹ́rú ńgbà tó defeat àwọn black civilization ni àwọn náà lọ di rebel tó lọ bá wọn jà ní Iraq níbi tó kó wọn lọ ìgbà tí àwọn civilization wá fall. So àwọn Arabu wa mọ̀ kí wọn kì í láìkọ́ tiẹ̀ máa gbọ́ pé àwọn Yorùbá Muslims rather wọn kì í láìkọ́ máa gbọ́ pé àwọn Arabu kó wa lẹ́rú, bọ̀ àwọn Arabu ló kọ́kọ́ kó àwọn Africans lẹ́rú. You cannot escape that history o. So anyway kí n dá dúró níbẹ̀ yẹn náà mo ṣe àlàbọ̀rú mo ṣe àlàbọ̀ ìbọn ṣíṣe o. Mo dẹ̀ kí everybody tó wà lórí panel lọ ẹ jọ̀ọ́ tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ sí bí àfikún àbí àyọkúrò àbí any question ẹ gbóhùn sókè o. ẹ ṣe àdúgbò ẹ̀bùn kò sí ìparí o. Bàbá kúrò lẹ́sà o. ẹ̀kú ẹ̀kálẹ̀ o. Ẹ̀kálẹ̀ o. ọ̀pọ̀ ẹlẹ́rù yẹn kò fún sí ilé ẹ̀sẹ̀ mọ̀ ń gbádùn lọ. Ẹ ṣeun bàbá.
ẹ ṣeun bàbá kábíyèsí bàbá wa àbọ̀rọ̀ àbọ̀yè so yeah okay ẹ ṣeun bàbá mi adéṣeun ṣe ní ẹni tẹ̀ǹtẹ̀fẹ́ àdùn. Mi ò ní any addition bó ṣe rí gẹ́lẹ́ náà lè ṣe sọ yẹn. Then àwọn tó tún wà ní àwọn Arab yẹn náà gbà tí àwọn black yẹn náà ní community tiwọn. So at a point gbà tí wọ́n ń grow wọ́n decide láti lọ pa wọ́n. Àwọn Arab yẹn náà wọ́n decide láti lọ pa wọ́n gbà tí wọ́n pa àwọn blacks yẹn wọ́n ń grow like àwọn náà expand. So àwọn history náà lè ká máa sọ fún àwọn èèyàn wa pé a kì í ṣe ọ̀rẹ́ o ọ̀tá gidi ni. Slavery and all that is to continue because our blacks náà là ń ṣiṣẹ́ fún Ọlọ́run tó bá dé pé àwọn Yorùbá àwọn Haúsá yẹn especially àwọn Haúsá yẹn jẹ́ kí wọ́n mọ àwọn history pé okay o àwọn people tí wọ́n fẹ́ lọ báyìí ọ̀tá ni wọ́n jẹ́. Tí wọ́n bá tiẹ̀ máa lọ gan mindset tí wọ́n máa gbé lọ ó máa yàtọ̀. So most people ni wọ́n mọ̀ ẹ̀sìn tí ó sì di ojú everybody. So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. bẹ́ẹ̀ni ẹ jẹ́ kí mute náà. bẹ́ẹ̀ni ẹ ṣeun like you said tó tọ́ ni o àwọn èèyàn wa tọ́dẹ̀ wà láàrin wọn àwọn èèyàn wa kan wà láàrin wọn tí wọ́n mọ̀ pé àárín ọ̀tá làwọn wà kò dẹ̀ ń ṣe pé a fẹ́ já yín láyà o this is not a scare tactic o so àwọn èèyàn wa àwọn bàbá wa àwọn ìyá wa àwọn ọmọ kóòtù òjìrì tó wà láàrin àwọn àràbù yìí lórí ilẹ̀ àràbù Èdùmàrè á dáàbòbò yín o Èdùmàrè á dáàbòbò yín ẹ lọre ẹ bọ̀re o àmọ́ pé most of àwọn èèyàn wa opportunities náà lọ wá lọ́bẹ̀ ká nílùú wa dáa ni kò ní sí pé à ń tọ ìlú àwọn àràbù lọ nípa àlọ́ ń wá iṣẹ́ níbẹ̀ kábà lè jẹ kábà lè mu condition ló máa ń bend crayfish báwọn Ìgbò ṣe máa ń sọ so yeah but at least bí bàbá wa Adéṣeun ṣe sọ tá bá mọ̀ pé àárín ọ̀tá la wà even tá bá máa wà ń bẹ̀ àáfi bá ṣe máa move máa yàtọ̀ bá ṣe máa protect ara wa ó máa yàtọ̀ ṣó ti yé yín at least torí pé a máa operate from a point of knowing from a position of knowing a ní fi àìmọ̀ ṣe torí àìmọ̀ máa ń kóyàn sí páńpẹ́ ní páńpẹ́ tó yẹ kí èèyàn mọ̀ pé wà ń bẹ̀ but tẹ́ bá mọ̀ pé wà ń bẹ̀ èèyàn máa lọ kọlù ni a ní kọlù páńpẹ́ àwọn àràbù lágbára Olódùmarè o so gbogbo àwọn èèyàn wa tó wà ń bẹ̀ kò ń ṣe pa fẹ́ fi program yìí já yín láyà o a kò fẹ́ enlighten àwọn èèyàn wa ni so that we need to understand maybe like survival wa as a people ó wà highly dependent ní pé ká understand àwọn tó jẹ́ ọ̀tá wa so ti yẹ yín tá bá mọ àwọn tó jẹ́ ọ̀tá wa tó bá máa ń gbé àwọn ète kan wá à á tètè mọ̀ à ti rí wọn from a distance ní pé ká dìde ká lọ máa bá wọn jà o torí pé nǹkan tó ti ṣe sí wa o èèyàn máa ń wà strategic èèyàn máa ń wà smart ni ní pé ká lọ máa bá wọn jà lójú títì o but tá bá mọ̀ wọ́n tá bá mọ̀ nǹkan tó ń ṣe tá bá mọ̀ bó ṣe ṣe wá nígbà kan tá bá mọ̀ bó ṣe ṣe àwọn baba ńlá wa nígbà kan à á lè understand bá ṣe máa react sí wọn lénìí torí pé àmọ́ làwọn Muslim ṣe máa ń fi pé àtọ́ ṣe máa ń gbé àwọn àràbù lárugẹ the last people tẹ gbọ́dọ̀ tẹ yẹ kẹ́ gbé lárugẹ nìyẹn that's a grave danger ká má mọ irú ọ̀tá tó ṣiṣẹ́ wá bẹ́ẹ̀ yẹn rí ká má wà dá wọn mọ̀ ká má mọ̀ pọ́tà ni wọ́n that's very very dangerous àdẹ̀wà fẹ́ máa invite wọn wá sórí ilẹ̀ wa a fẹ́ wá máa gbé ṣàríà wọn wá sórí ilẹ̀ wa ìyẹn dangerous gan ẹ rí pé pẹ̀lú gbogbo kan tó tún ṣe ń gbà kan even gbà táwọn àwọn aláwọ̀ funfun àwọn òyìnbó tán àbọ́líṣì kọ́ máa gbé ẹrú ẹ̀rí kí àwọn àràbù wọn tí ìjà wọn bẹ́ẹ̀ ni wọ́n sì ní auction àwọn dúdú ní Libya dé níyì
Gaddafi stop wọn nígbà tí Gaddafi wà ń bẹ̀ he stopped a lot of them at least in Libya and neighbouring countries lẹ́gbẹ̀ẹ́ Libya ó put an end to bó ṣe máa ń fi àwọn dúdú ṣẹrú but nígbà tó yọ Gaddafi kúrò kí ló padà sí immediately tí Gaddafi kó lọ́nà báyìí ó tún bẹ̀rẹ̀ sí kó àwọn dúdú lẹ́rú ni kí bá fi lè mọ̀ pé àwọn Àràbù yìí wọ́n fẹ́ràn wa àtọ́ wọn ò fẹ́ràn wa àtọ̀ so à ń láti máa pètàn wọn ká máa mú history ká máa gbé síwájú sọmọ kí history wà unbiased torí nǹkan tó ti ṣẹlẹ̀ already ni there is no emotional emotional bias lọ́rọ̀ history tábà wá ń gbé history yẹn jáde káwọn èèyàn wa hopefully ìyẹn náà máa bẹ̀rẹ̀ sí wake wọn up pé àwọn people yìí wọn ò fẹ́ràn wa àtọ̀ lò wọn ò fẹ́ràn wa o ọ̀tá wa làwọn eléyìí àwọn tó jẹ́ àwọn descendants àwọn ọ̀tá bàbá ńlá wa àwọn ọ̀tá àwọn ìyá ńlá wa lélẹ́yìí ó yẹ ká recognize wọn as that like I said this is not a call to action pé ká lọ máa bá wọn jà o irọ́ o but a kàn láti recognize wọn ni tá bá recognize wọn tá bá dẹ̀ wá sọ pé òkè o ó ní àwọn nǹkan kan tá gbọ́dọ̀ jọ bá wọn ṣe torí ìyẹmọ̀kẹ́ life you cannot be isolated too much at least a máa fi ọgbọ́n àti ìmọ̀ ṣe ní máa ṣe bí ẹni pé from a point of position being blindness ní máa operate from a position of ignorance a máa operate as an informed people la máa fi máa make àwọn informed decision àádẹ́lẹ̀ strategize but tá a bá mọ̀ pọ̀ tá láwọn people yìí ní lè move bó ṣe yẹ ká move a máa set ara wa up ní gbogbo pápẹ́ wọn la máa kó sí nǹkan tó dẹ̀ wà ní nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ wa lénìí ni tó jẹ́ pé àwọn Àràbù tí wọ́n ń weaponize àwọn aláwọ̀ dúdú àwọn mùsùlùmí wọ́n tí wọ́n fi bá wa jà wọ́n tí wọ́n fi àwọn dúdú àwọn muslim àárín wa bá àwa tó kù jà lórí ilẹ̀ wa rí pé kinní yẹn ò make sense ni torí pé àìmọ̀ ló máa ń cause irú nǹkan bẹ́ẹ̀ yẹn but táwa náà bá ti ń gbé àwọn story wọn jáde tá a bá ti understand pé àwọn baba ńlá wa ti bá àwọn pípì yìí jà gan nígbà kan àwọn baba ńlá wa wọn kò gbà wọ́n wọlé mo dẹ̀ tún sọ story títí àná náà pé bí àwọn Mali tó jẹ́ pé ó wà lára àwọn tó kọ́kọ́ gba Islam sórí so ní ìgbà kan táwọn ọmọ ìlọ́tọ̀ àwọn baba ńlá wa tó convert torí kíkọ́ bá lè tajà ní torí àwọn Mali yẹn ló ń control gold jù ní Africa ń gbà yẹn àwọn Mali yẹn ó control àwọn gold trades ní Africa ń gbà yẹn so ìyẹn. Kí ló ṣẹlẹ̀? Sáwọn yẹn wà ń bẹ̀. Host ni. Host. ṣé ẹ gbọ́ mi ẹ má bínú. Okay.
mo ò mọ̀ ké okay mo sáré gbé fídíò kan jáde ni mo ò dẹ̀ switch back so yeah nǹkan tí mo sọ ni pé ẹ rí fídíò tí mo fi síbí báyìí àtẹ̀yàn kan post lẹ́yìn ni ó dẹ̀ relate sí point kan tí mo make lórí show lánàá. France has the fourth largest gold reserves in the world without a single gold mine in France. Ẹ imagine Mali which was occupied by France ó ti jára wọn gbà ń sìn yìí o hopefully wọn máa ní time láti túlù wọn ṣe torí France ti bá bẹ̀rẹ̀ jẹ́ gan which was occupied by France does not have any gold reserves although it has more than 860 gold mines and produces 50 tons per year. So imagine bí France lọ ravage ìlú yẹn ẹ rí nǹkan tí France wá sọ ìlú yẹn di lè ní àwọn ti jára wọn gbọ́n ti lé France kúrò but ẹ rí nǹkan tó ẹ rí danger nǹkan táwọn people yẹn ṣe fún wa irú ìlú bíi Mali yìí like I said nígbà kan àwọn Mali ló ń produce at least 70% of the world gold gbogbo gold market in the world Mali ló ń control ẹ̀ a dẹ̀ ti gbọ́ story Mansa Musa story yẹn ò ń ṣe myth o it was real o story yẹn real o so ẹ lè imagine ẹ mọ̀ pé Mali this is just one African country tàbá wá wo gbogbo àwọn African country tó ti colonize táwọn òyìnbó àbáwọn Arabu ti colonize tó ti gba ilẹ̀ wọn tó ti gba resources wọn tó ń control wọn ẹ lè imagine how much of iye wealth tó ń kó kúrò lórí Africa tó ti yẹ yín ẹ mọ̀ pé àwọn Malis yìí náà àwọn gan wọn fojú ọ̀tá wo France nígbà kan àwọn francophone African countries they are mo máa ń sọ nígbà kan ó ti ń change sí yẹn ẹrí bí kan ẹrí bí ìgbà ṣe máa ń change nígbà me I used to say it a lot nípa àwọn francophone African countries yẹn they're the most brainwashed set of Africans everywhere torí pé èmi ti bá wọn rìrì àwọn tó wá bí àwọn Congolese àwọn Ivorian àwọn bíi kí ló ń pe àwọn countries ọ̀tún Senegalese. You could not tell them anything negative about French people nígbà kan. Ó ti ń tají ń sìn lágbára Èdùmàrè o through Traore àwọn other places ti ń tají o but àwọn people yìí unlike àwọn French ìbàjẹ́ ẹ rí wọn tó máa dúdú koríkorí báyìí bíi tèmi báyìí tó ti máa dúdú jèmi lọ ẹ wá sọ pé where are you from? Wọ́n ní I'm French. Wọ́n ní ká what do you mean? Tábà ti meet wọn ní UK ni o. Anika, where you from? I'm French. Anika, okay, where are your parents from? I'm French. Tabanike, but where are you from? Anika, Anika, my parents are from Senegal. Anika, you really? Yeah, make Senegalese. Anika, no, I'm French. Where are your parents? Where are you from? Kilewi. Inferiority complex. Yes. Deep go, but all lágbára Èdùmàrè. Àwọn náà ti ń tají díẹ̀ o. But nígbà kan, you could not tell them anything. Where are your people from? Where are you from? Oh, I'm French. Okay. Aláwọ̀ dúdú bíi tèmi tiẹ̀ bọ̀ níbo ló ti wá gangan? I'm French. Okay. What about your parents? Where are you from? Well, my parents are from Congo, but maniki wọ́n wèrè Congolese ní ẹ̀ngbà yẹn. Maniki no, wọ́n fẹ́ máa bá yín jà ni. Ẹ lè sọ nǹkan kan tó wrong nípa àwọn France nígbà yẹn báyìí. Wọ́n máa bá yín jà pé wọ́n máa fẹ́ bù yín jẹ ni. Tó ti yé yín torí wọn ò mọ́pọ̀ta wọn ní France. Bí àwọn mùsùlùmí dẹ̀ máa ṣe ń hùwà lórí tiwa lórí ilẹ̀ tiwa lẹ́ni náà nìyẹn wọn ò mọ́pọ́ ta wọn ní Arab wọn ò mọ́ but àwọn francophone countries yẹn bíi Mali bíi kí ló ń pè Burkina Faso bíi Niger àwọn náà ti ń dìde wọn ti recognize pé àṣà ọ̀tá ní France so àwọn tó tají nu wọn díẹ̀díẹ̀ wọn ti ń bọ́ sí ipò láti influence ìlú yẹn làwọn náà ṣe wá bẹ̀rẹ̀ sí ń tají lágbára Èdùmàrè àwọn mùsùlùmí àtàwọn Christian ìlú wa hopefully àwọn náà máa tají lọ́jọ́ kan láìpẹ́ láì jìnnà hopefully àwọn náà máa bẹ̀rẹ̀ sí ń tají torí pé ẹni nǹkan tó ń ṣe tán sọ Mali dì tẹ́ ẹ̀ bá mọ̀ pọ̀ ta yín ni àwọn tó ń dà yín tẹ́ ẹ̀ bá mọ̀ pé àwọn tó kó bàbá ńlá yín lẹ́rú tó kó gbogbo ẹ̀ṣọ́ tó wà lórí ilẹ̀ yín tó kó gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó tún wá ń control yín through neocolonialism tó jẹ́ kí gbogbo gold ìlú wọn ló ń kó lọ tẹ́ ẹ̀ bá recognize wọn as ọ̀tá ẹ̀ ní bọ́ lọ́wọ́ wọn láíláí ní bọ́ lọ́wọ́ wọn láíláí so
history wà very very important torí ó máa ń jẹ́ ká mọ ọ̀tá wa sí ọ̀rẹ́ wa ṣó ti yé yín ó máa ń jẹ́ ṣé ká mo mọ pé tó ti lọ. ẹ má bínú bá mi, ṣé mo pé issue yẹn náà ló affect àwọn South Africans? Yes, ṣé mo pé apartheid yẹn gangan ló bí xenophobia? of course. So àwọn nǹkan tí wọ́n ti face wọ́n á ń pọ̀ lórí àwọn other Africans tó bá wà ń bẹ̀ wọ́n máa pa wọ́n, wọn ò dẹ̀ mọ real issue ńsìn ni màlẹ́mà ṣe ń láwọn lójú. wọ́n mọ rí Bẹ́ẹ̀ni, iyì wọ́n mọ rí iyì With time àwọn náà máa bọ́ ń bẹ̀. wọ́n mọ kò rí ń ṣe iyì gbogbo wọn lọ́mọ reason bàbá mi o ẹ gbogbo má wọn lọ bínú mọ o rí iyì ṣe kò ń mọ ṣe pé gbogbo wọn sà wọ́n kò mọ̀ ń ṣe ṣe gbogbo wọn. reason ṣe àwọn òyìnbó máa ń pe nǹkan kan ní Stockholm ṣe syndrome. Stockholm Stockholm syndrome. syndrome ní tó affect àwọn èèyàn àwọn South Africa nígbà wo ni South Africa gba independence 1994 tó gba ọmọ tán bí ní 1994 ṣé wọn ò experience ó gba ọmọ tán bí ní 1990 tán bí ní 1980 ṣé wọn ò experience apartheid ṣe rí IQ àwọn aláwọ̀ dúdú ó low on average òótọ́ korò nítorí fata IQ fi lò ní pé poverty náà máa affect cognitive ability àwọn èèyàn àti púpọ̀ jù ẹ wo Nàìjíríà náà for example bí bẹ́ẹ̀ mọ̀ pé àwọn ọmọ kéékèèké kan wà bẹ́ẹ̀ pé wọn ò jẹyin rí the current situation of Nigeria presently ẹyin is a luxury ẹyin is a luxury so báwo ni brain àwọn ọmọ kéékèèké gan báwo láti wọn ṣe high débi pé they begin to think for themselves tẹ ẹ bá lọ sí Congo tẹ ẹ bá lọ sí platform àwọn Congolese yẹn bọ́n ṣe máa ń sọ̀rọ̀ bọ́n ṣe máa ń gbọ́rọ̀ kalẹ̀ pẹ̀lú jísáìdì tí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yóò máa ń run inú ni àwọn Amẹ́ríkà tán pa Patrick Lumumba àwọn West jẹ́ pé wọ́n pa millions of Congolese láyé kí Leopold II Yeah. àwọn náà lẹ́tún wá lọ ń bá pé kán dàpọ̀ kán gbà wọn lọ́wọ́ M23 sẹ́yìn bíbí Congo tí máa ń wé kàn máa wé pé irú rèsì wo lélẹ́yìí ọlọ́mọ ló bá M23 jà ẹ pa ọgbọ́n dànù àwọn M23 yẹ pé àwọn Somalia àwọn Arab náà sponsor wọn because àwọn Arab ti ń plan future wọn already àwọn Fúlàní ọ́ìlì àwọn Fúlàní náà ló ń ṣe àwọn iṣẹ́ M23 yẹn. àwọn náà ní ìjẹ́rí Arabu Ethiopia Somalia gbogbo wọn they all come from the same family Yeah. and they work hand in hand. Bẹ́ẹ̀ni o. Jerry jísàyè tó ń ṣẹlẹ̀ ní Congo lọ́wọ́lọ́wọ́ báyìí ó ń ṣẹlẹ̀ Zamfara Nàìjíríà ó ń ṣẹlẹ̀ ní Mozambique kódà ni wọ́n ti export ẹ̀ sí Benin Republic like some weeks ago wọ́n pa over 70 soldiers in Benin Republic. Wow. In Nigeria Republic we no play. Wow. But look at what is happening in Benin Republic now. They are facing problem of terrorism. Àwọn àkọ́yídà pa 70 soldiers. Ní Benin Republic. So they've already declared war. Very well, wọ́n wulẹ̀ tí wọ́n ti gbógun wọlé. Àwa ní àwa láàkọ́ bí ara kan. A sì láwọn àgbààgbà rán dánadáa àwọn ọba olórí burúkú tó wà nílẹ̀ Yorùbá yẹn ní ìsìn èèyàn gidi. Olórí burúkú ni wọ́n. Ẹ wo Aláàfin of Ọ̀yọ́ yẹn for example ó di ọba. Ìdílé tó jọba tó ń sọ̀rọ̀ fún òun kọ́ ààfin tuntun. Ṣé pátá nìyẹn? Wèrè ó lọ sí Sókótó láìpẹ́. Kí ló ń wá lọ Sókótó? Ẹ mọ̀ bóyá ara àwọn tán sponsor rẹ̀ tán mú wá láti Manitoba Canada tó wà tán ti jọba yẹn ọlọ́mọ̀. Tẹ́rí gbogbo bí ọ̀rọ̀ tó gbogbo analysis mo rí kó káyín lára gan mo rẹ̀ rí pé patriot ni. But unfortunately, people like you are not in position of authority to make changes to reduce our academic curriculum, whereby all these things are teaching us will be taught to our pupils. Táwọn pupils wa tán bá indoctrinate wọn pẹ̀lú gbogbo history kódà tán bá lọ sí UK tán bá rí Arabu the way tí wọ́n á fi máa relate pẹ̀lú wọn wọ́n á jẹ́ kárábù mọ̀ ẹ́ pé you are enemy and they have to like create a boundary. Bẹ́ẹ̀ni. But àwọn èèyàn mọ̀ ẹ̀rẹ̀ lómi wọ́n fi ní. Ṣẹ́rí ọ̀rọ̀ kí wọ́n dùn ní thirty now because ṣẹ́rí pẹ̀lú bá a ṣe suffer in the hands of this Arab
wọ́n tún continue láti oppress wa, wọ́n tún suppress wa, wọ́n tún kó wa lẹ́rú. Àwọn ọmọ wa Yorùbá wọ́n lọ Libya, wọ́n lọ ṣiṣẹ́ ṣàgàlà, iṣẹ́ ọmọ ọ̀dọ̀. Wọ́n tún bá wọn sùn bẹ́ẹ̀, wọ́n lọ sí Iraq, bẹ́ẹ̀ni wọ́n lọ Lebanon, wọ́n lọ sẹ́rí. Serious ọlọ́mọ àmọ́ṣẹ́ ráwa Yorùbá yìí ká mọ́ rò pa gbọ́n pé àgbẹ̀tọ̀ kan àwọn adarí wọn ìgbìyànjú sí. Ṣẹ́rí Ibo mélòó ní lọ Libya lọ́mọ ìṣẹ́ ọmọ ọ̀dọ̀? Mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Àwọn Yorùbá wa náà kún bẹ́ẹ̀, wọ́n lọ Saudi Arabia, wọ́n pọ̀ Lebanon, wọ́n pọ̀ ní Iraq, àná ń lọ Iraq fún wọn ti ṣe ọmọ ọ̀dọ̀. wọ́n lọ Iraq ẹ lè imagine. $100, $150. Ọba kan sọ̀rọ̀ pé èyí tó fi wà ní Iraq yìí tó bá wà Nàìjíríà tó ń tó dá bísíǹsì rẹ̀ ó mọ̀ rí. Ó ní kíni, ó ní Iraq wọ́n fún un ní $150. Ó ní ẹ̀mọye $150 ní náírà ní mo kàn pé $150. Lórí poverty náà ló fà á. So àwọn poverty náà ló fà á, kábà lè jẹ kábà lè mu náà ló fà á. Exactly, poverty ni affect poverty. So in as much as affect poverty, àwọn Arábù yẹn dey use poverty as an advantage in order to continue to torment us and even to get total dominance to get cheap labour, over us. to get access to cheap Like labour. even get cheap labour. Wọn ò ní fẹ́ kí ìlú wa tòrò, àwọn kan máa undermine wa àtọ́dọ́ mọ̀ pé tí ìlú wa bá tòrò wọn ò ní rí cheap labour yẹn Àtàwọn mọ́. oníṣàdì àrídàára poverty yẹn náà mọ́ fún wọn lówó, wọ́n mọ́ fún wọn lówó. Mo ò ní rí cheap labour yẹn mọ́, mo ò ní rí mọ́. Bẹ́ẹ̀ni Wọ́n tún wá ní ẹ wo Northern Sudan for example ní iṣẹ́ mi yẹn pé ó gba àwọn Palestinians tí Israel ń pa yẹn. Ṣé àwọn àwọn Arábù tí ń plan ibi tí wọ́n relocate wọn sí? Ìbẹ̀rẹ̀ fẹ́ relocate wọn sí Sudan ní Northern Sudan ní. Ìwé ẹ̀lẹ́fẹ́ pé ó gba àwọn aláwọ̀ dúdú tí wọ́n àjà fọ̀ náà pàápàá lọ́nà ilé wọn jà. wọ́n ti ń pa wọ́n bẹ́ẹ̀ náà. Over 3 million black Sudanese náà ti lé kúrò lórí ilẹ̀ wọn ní Darfur. Gbogbo wọn ní ìsìn wọn ti lọ charge wọn lọ sí refugee. Àwọn Arábù wá ń import àwọn Palestinian, àwọn relocate àwọn Palestinian kọ̀ọ̀kan àtàwọn Lebanese kọ̀ọ̀kan kan rí settle ní Darfur táwọn aláwọ̀ dúdú ti fi sílẹ̀. Gold dẹ̀ wà ní Darfur ọ̀hún. Gold pọ̀ bẹ́ẹ̀. Àwọn pípò yìí ibi tí wọ́n bá ti máa ń jà tí wọ́n bá ti ń ṣígun lọ kì í ṣe ibi tí ò ní ọ̀rá o, ilẹ̀ tó lọ́ra ni ẹwúrú Zamfara yẹn nìkan. Bẹ́ẹ̀ mọ̀ bá àwọn tribe kan bẹ́ẹ̀ ń Zamfara ní ìṣẹ̀tàn para wọn ní Shuwa Arab. Àwọn indigenous people of Zamfara nísìnyí wọ́n pa wọ́n pakópa wọ́n lé wọn kúrò lórí ilẹ̀ wọn ni. Àwọn Arab wọ́n wá ń kóra wọn wọlé láti Sudan wọ́n fẹ́ rí settle sí Zamfara. Yìí tí ń ṣẹlẹ̀ ní Zamfara náà ní ìṣòro ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ ní area kan náà ní Mozambique tó gold wà. Gbogbo gold tí ń bẹ ní Dubai ibo náà ti ń rí. Ṣé bí gold Africa tó ń jí Mali tó ń jí bọ̀ kí Dubai ló ń kó lọ. Áfíríkà lọ sí ń kó. Níbẹ̀ ló ń kó lọ. Áfíríkà lọ sí ń kó. Àwọn fowó ti wá, wọ́n fọ̀rọ̀ ti wá, wọ́n fi ń tọ́jú ara wọn, wọ́n fi ń dìbò wọn. Àwa wá ń ṣe lọ́dọ̀ náà gbẹ́ káàkiri. Ẹ ra àwọn ọba náà kọ́gbọ́ ọba àwọn ọba náà kọ́gbọ́ máa lọ Mẹ́kà. Ẹ̀kọ́ Olúwo fìwó fìgbà kan sọ pé ká máa fọwọ́ lọ́ba mọ́ ká máa fọwọ́ ní sọ́tánù fìwó ẹgbẹ́ ẹ̀kan fúnlẹ̀ lóko kankan gbé wèrè ká dáná fún dànù. Ẹ lè imagine Olúwo yẹn. Ǹjẹ́ ọba imagine. Olúwo ni. Very ẹgbàgbé ọ̀rọ̀ Yorùbá àwọn ẹ̀bùn yẹn wọ́n ti wọlé wọ́n ti penetrate tán rẹ̀ bí. Àtẹ̀tẹ̀ àwọn pa aláwọ̀n tó ń protest ní ọ̀sán wípé àwọn fẹ́ ṣàríà gọ́ọ̀mẹ̀ntì kan yẹn tàbí ṣàríà kọ̀. Ẹ lè imagine. Ṣé mọ̀ pé àwọn kan wà nílọrin tí wọ́n pa wọn ní Yorùbá Fúlàní. Ẹ lè imagine. Tó kí wá là ń sọ. Àwa náà la ní a lè give up. Ẹ mọ̀ pé the history ta kà lẹ́nìí ó ń jẹ́ kó yé wa pé àwọn baba ńlá wa náà wọ́n bá wọn jà. So àwa náà láti ní dárọ́ dúró. A lè give up lórí pé àwọn kan ó jà pé àwọn ti ń gba àwọn ibìkan irọ́. Àwa gan láti máa ṣe ìrántí. Àwa gan whatever tá bá lè fi gbóhùn wa sókè láwọn làwa náà máa fi gbóhùn wa sókè. Lórí TikTok nìkan la ti ń ṣe àwọn tó yẹ kán gbọ́ kí ní ìgbà wọn ò gbọ́. Ọmọ Yorùbá mélòó ní bẹ lórí TikTok? Ẹ wo iye nọ́mbà wa tá a wà ní pẹ̀lú gbogbo analysis ní effort ní everything. Àwọn tí tó yẹ kíkiní ìkó kíkiní ẹ máa dúró fún wọn. Ìyànà yẹ tó curriculum wa ló matter. Irú academic curriculum yẹn fẹ́ bá restructure rẹ̀ fẹ́ include history. Okay, imagine why ìtàn fi yọ ìsìn kónú curriculum aláyọ̀ Ọbásanjọ́ tí àwọn Fúlàní àtàwọn Arábù wọn ti ṣe papọ̀. Wọ́n ti rí i pé tí wọ́n bá yọ history táwọn ọmọ Haúsá bá ń gbọ́ bí Usman Danfodio ṣe wọlé Haúsá tó pa ọgbà àwọn ọba wọn yóò mọ múnú bí wọn. Wọ́n tẹ̀lé ọ̀pá ẹ̀sìn lè ṣẹlẹ̀ lójijì.
wọ́n rẹ̀ náà fi bẹ́ẹ̀ni yọ history fún bẹ́ẹ̀. Most of African countries wọn ò kọ history. Tí a bá lọ Cameroon náà history European ni wọ́n sọ náà kọ́ àwọn ọmọ wọn. Ẹ lọ Congo history European, ẹ lọ Ghana wọn ò ní kọ́. Oh my God! Ó lé agbára gan. yeah, àwọn bá wá sí gbàbọ̀dé a lot of Àwọn them. bá wọn ìfún ẹ̀wò torí ẹ rí àwọn tí kinní yìí yẹ kó máa ká lára jù àwọn tó lè implement kinní yìí tó lè tó yẹ pé àwọn èèyàn lis ten sí tó yẹ pé they look up to wọn bá wa ni àwọn ni role model but they don't care. Ẹ wo Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ náà Christian ní wèrè Christian wèrè. Ẹ wo ọba Ìbàdàn náà Muslim wèrè. Wọ́n pè kán ní ràgbìjì ọ̀bì ràgbìjì ẹ̀jẹ̀ ti di Fúlàní tán nípa àwọn ọmọ rẹ̀ ń borí ni tó fi mọ́ ìyàwó rẹ̀. Olúwo ọ̀fìwò Fúlàní wèrè fẹ́. yeah, mo rí yẹn wow, Ọbọ Ọ̀yọ́ wèrè mo tó rí jẹ́ yẹn pé mo rí yẹn national yẹn ti exposure tó wá láti Manitoba ló ti wá ọ ní wèrè dandan yẹn. Akeem ni ó kọrin Akeem Muslim ni ó. yes. Ṣẹ́rí nígbà tí mo wà ní JS1 ni mo change o Islamic nǹkan fún mi mo rò pé iskilu mo pé kí ni ìtumọ̀ iskilu mo bínú change ẹ̀ dànù ni mo gbá ẹ yọ. má jẹ́ kí bàbá túbọ̀ yàn. Ẹ wo orú Akeem yẹn dídí ọba kó máa jẹ́ Muslim name. Èmi ò bẹ̀rù wọn mi ò bẹ̀rù anybody tó kàn mí pẹ̀lú fáàtì mo ń sọ tọ́ba kan bá wà lórí platform ní ìlàlẹ́ ẹ̀ I don't have any respect for our elders. irọ́ mo rí Because they are ìfẹ́ the sí cause of our rántí problem. yeah, mo bá yín ṣeré nìyẹn rántí ọjọ́ tẹ sọ fún bàbá pé iskilu tẹ wá fẹ́ kọ́kọ́ yìí ní iskilu. Bẹ́ẹ̀ ni náà ẹ wá wo gbé irú ọba yẹn ó ń lọ sọ́dọ̀ sọ́tàn kí ló ń wá lọ ọ̀dọ̀ sọ́tàn Òṣogbo ẹ mọ̀ bóyá ọ̀rọ̀ sàríà lọ ó jọ máa discuss nígbà tó lọ́bẹ̀ ọ̀sẹ̀ yìí ló ń lọ́bẹ̀ náà. a lè trust ẹ. A lè trust ẹ mọ́ kò possible. yeah, a lè trust ẹ torí a mọ̀ nǹkan tí Sultan fẹ́ ṣe lórí ilẹ̀ wa already. àmọ́ yeah. ẹ mà báwọn tó ń sponsor ẹ̀ kan fi jọba nìyẹn. yes sir. ó lè mọ ṣẹ́gbẹ́ ẹ pè ní ìsìn ó jọba pẹ̀lú tó jọba náà wọ́n ló pa bàbá kan tó yẹ pé ó kírètì ààfin ní Amẹ́ríkà kìíní kan Ọ̀yọ́ tuntun wọ́n ní as a result ọba tó wà níbẹ̀ yìí bàbá ẹ̀ fi tó fi ẹ̀rọ ọba nìyẹn ò tí ì pẹ́ tó fi gbẹba ó tún balẹ̀ jẹ́ wow ó ti balẹ̀ jẹ́ ó ti lọ bá fún Fúlàní ní Tókótó fún Ọọ̀ni of Ifẹ̀ gan sí òpè. ẹ̀mẹ́ta bí ẹ̀mẹ́rin gan dẹ̀ lọ́dẹ̀ máa ń bá fún Sultan o. lọ bá fún Sultan adé wa Yorùbá lọ fi tẹrí oh my àwọn tí ń jọba òkúté òkè èèyàn àti lólúwo òṣùwò kan ní ká máa fún ní ẹmíà. Gbogbo náà sì là olúwo fún ẹni olú Amẹ́ríkà ó lọ Canadian base ní ẹ face race discrimination ẹ face racism ẹ rí black oppression ẹ yẹ kó jẹ́ kó rí ojú pé kí ló ń ṣẹlẹ̀ kí ló ń dáadáa a ní wealth a ní gbogbo ẹ̀ alọ́rọ̀ àwọn òyìnbó kan ló kù lámẹ́ àwọn arábí máa pè wá ní zenji tẹ́ bá lọ Morocco zenji Nàìjíríà slave bẹ́ẹ̀ lọ Libya zenji bẹ́ẹ̀ lọ Tunisia wọ́n pa àwọn ọmọ wọn pakópa Libya ẹrú ló ń jẹ́ bẹ́ẹ̀ ibi tí tẹ̀mí ẹ ti wá nìyẹn náà. Zanj náà bẹ́ẹ̀ máa jẹ́ ẹrú ló ń jẹ́ bẹ́ẹ̀. ẹrú ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹrú ló ń jẹ́ bẹ́ẹ̀ o. ẹrú ni ẹrú ló ń jẹ́ bẹ́ẹ̀. ẹrú ló ń jẹ́ bẹ́ẹ̀ o. wọ́n ń pè wá bẹ́ẹ̀ wọ́n ṣe àwa náà wá tún lọ bá wọn kẹ́rí. ẹ mọ̀ pé terms méjì slave kí ló ń pè racist terms méjì làwọn Àràbù máa ń lò isa tó pè wá ní Zanj àbí Zanji àbí kó pè wá ní Abdu àbí Abdi ẹrú ni gbogbo ẹ̀ mean ẹrú ni gbogbo ẹ̀ mean. Tọ́ba tó wá sí ìlú wa máa hó ìròyìn ìyá ẹ̀ ra wọn Lebanese ní bí Lagos àyè gbà wọ́n gbélé matrix àwọn ọmọ wa gan ìlú wa gan ìwé àwọn ọba bá a ṣe ń ṣe ọlọ́run ó ṣe ní láàánú ó ṣe ní láàánú. nípa nǹkan tẹ́ ẹ sọ ni pé àwọn tó yẹ kó gbọ́ kíní wọn sí lórí TikTok àwa náà ẹ jẹ́ a máa screenshot tá a bá ṣe ń ṣe àwọn program yìí kẹ́ máa repost ẹ̀ bóyá bíi Facebook ni o bóyá YouTube ni o kẹ́ everybody máa spread kíní yìí. mo ti ṣe àyàn pẹ̀lú èèyàn márùn-ún gan lọ́wọ́ yìí. ẹ ṣeun bá mi so gbogbo wa la máa ní dádúró tá bá dẹ̀ ti kúrò lórí offline náà tá bá ń wà láàrin àwọn èèyàn wa àwọn ọ̀rẹ́ wa àwọn ìran wa ká máa open up conversation yẹn ká máa fi àwọn kíní yẹn wọ̀n wọ̀n
torí Ah, à ń láti ìtají náà nìkan la ní tabadẹ wò tabá wò bí situation yẹn ṣe dáyà sí níbi tá a wà yìí but tábà tún wò bóyá bí 2 years ago àwa gan a sí nírú ibi báyìí a ti make progress kò kọ̀ yá òkè a kàn need láti hit critical mass ni tábà hit critical mass ni mass awakening máa wà but à ń láti máa tì í lọ síwájú náà ni. ẹ̀rí tòótọ́ lẹ́sẹ̀ parọ́ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ kan nígbà tí mo ní last program tí mo join ẹ̀ sọ̀rọ̀ nípa hypnotism. Mo wá fẹ́ Yeah. relate ẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ mi kan wọ́n ń pè ní Kabiru. Mo máa ń bá a sọ̀rọ̀ Islam yìí pé mo pé ilẹ̀ sí yóò dáa gbogbo everything pé you know, embrace the traditional religion tó bá ti embrace it better kó wà dáadáa. Mo fún ní so many mo fún ní so many articles kódà gan program yìí mo ti ṣe ẹ pẹ̀lú ẹ̀ but kò wọ́rí nínú pé ànábì mọ̀ náà ló ń jẹ́ everything pé kí wọ́n bẹ̀sẹ̀ jẹ́ fún un níbi pé ìgbà tó tún jí mọ́ ó tún sọmọ ẹ̀ lámìíná mo ní èwo làbúrò sọmọ lámìíná ò lè sọ ò lè rọ́pò Yorùbá tó sọmọ ní gbogbo ẹ̀ bọ̀bọ́ yìí sì ní bachelor's degree tẹ́lẹ̀ mọ̀ pé àwọn èèyàn wa bóyá wọn lè dáná lò ní o bóyá kí wọ́n lò ní o bóyá hypnotism tẹ́ ń sọ yẹn ló ṣiṣẹ́ ní o kò tiẹ̀ yéèyàn. Kìíní yìí dìpù gan o. Ó dìpù gan ó dìpù gan. Ẹ má fojú yẹpẹrẹ wo ẹ̀sìn yẹn iṣẹ́ tí ẹ̀sìn yẹn ń ṣe lórí àwọn èèyàn ó kẹnu o. Ẹ̀mọ́ tó wá fọ́ ni mo dẹ̀ ti kékeré àtọ́. ẹ̀mọ́ tó wá fọ́ ni nípa ọ̀rọ̀ ẹ̀ ó lóun fẹ́ jápa nǹkan rẹ̀ báyìí mo búwo rẹ̀ mo nílùú olówó rẹ̀ láti lọ ó ní. Àbí US mo lò sí lọ Saudi àbí kó lọ Kuwait kó lọ máa ọdún bẹ́ẹ̀ tàbí kó lọ Egypt kò lè sọ̀rọ̀ mo ò lè lọ dáwọn arábù kó lọ máa ọdún bẹ́ẹ̀ lọ Europe tẹ́lẹ̀ mọ̀ páwọn yìí wá ọpọlọ wọn kú ó ti dọ́ta. Hypnotism yẹn kò ń ṣàwọn náà kí ni hypnotism religion yẹn mo kí mo máa ń sọ pé these are advanced systems of hypnotism mo dẹ̀ ti máa ń sọ pé àwọn èèyàn tí kò bá yé bí hypnotism ṣe lágbára sí ẹ lọ wo àwọn fídíò kan tó wà lórí YouTube ńgbà kan àwọn díẹ̀díẹ̀ sì lè wà ń bẹ̀ kẹ́ lọ wo èèyàn tán hypnotize kẹ́ bá fi lè understand bí kinní yẹn ṣe lágbára tó. Hypnotism is a very very strong thing. Ó dàbẹ̀ ni pé kán put èèyàn under the spell náà ni is literally putting somebody under the spell. Under the spell ni. Àwọn tó bá tají lẹ ṣe máa mọ̀ pé torí àwọn tá bá ń sọ ṣàgbá táwọn bàbá àwọn olówó èkó nǹkan tó bá ń sọ pé wèrè ló ń ṣe Islam àwọn ms bàbá bọ̀ tẹ bá ń ṣe ẹ̀ nímọ̀ pé wèrè ní wèrè ọmọ kí wèrè lòun àfọjọ́ tó bá tají. Ọjọ́ tó bá tají tó bá wẹ̀ ìwò tó bá wọ aṣọ ẹ̀wò pé báwo mo ṣe wọ aṣọ ọ̀dọ̀tí yìí báwo ni irun mi ṣe rí báyìí ọjọ́ yẹn ló tó máa mọ̀ pé wèrè lòun bọ̀ wèrè ò mọ̀ ké wèrè lòun náà. Tó tún fà á táwọn èèyàn tó fi tètè tají ni pé náà wòye pé tí n bá fẹ́ sí ìsílẹ̀ ni ẹ̀sìn mo máa wá ṣé màá máa ṣe ẹ̀sìn rúbọ ni ẹ̀sìn rúbọ tó ń gbó èèyàn tó ń ṣe gbogbo ẹ̀ so we still have a lot more to do regarding our own ìṣẹ̀sìn because it needs to be modified. Gbogbo àwọn babaláwo wèrè nǹkan kàtà tó gbóhùn fún àwọn èèyàn yẹn ó yẹ ká ní registered babaláwo tí gọ́ọ̀mẹ̀ntì ó fún license láti practice as babaláwo. So gbogbo anything tó rọ̀ mọ́ oògùn owó lórí èèyàn wọ́n máa codify ẹ̀ ní débi pé next generation wọn ò ní ẹ̀ ní bá so that they will be able to they will be motivated nígbà tó practice ìṣẹ̀ṣe. Tẹ́ bá wo Hinduism àti Buddhism it's not like our own ìṣẹ̀ṣe. Gbogbo èmi làwọn practice of human ritual ní ìṣàlẹ̀ rẹ̀ lẹ̀ wọ́n codify ẹ̀ ní. Iná gbà wá kan gbé ogbó ẹ̀rọ ní ọ̀dọ̀ babaláwo lè ní ẹni lè wá àwọn olúwa gbogbo yẹn gan tó lè encourage ẹ̀ láti ní kí ẹ fẹ́ fi Islam sílẹ̀. Bẹ́ẹ̀ni kò ní sí. Kò lè encourage ẹ̀ náà tó gbogbo ìfà nìyẹn. À ń láti máa gbìyànjú ní o èmi bí pé situation wa ìtàn. Mo ti rẹ́ mi ò rò pé sọ rẹ́mẹ́dì wà fún ṣe rẹ́mẹ́dì wà o. Ó ti létí àwọn náà máa ń Yorùbá Fúlàní àwọn ọba tí ń lọ Sókótó tó ń forí balẹ̀. Bàbá mi. We don't have power ṣẹ́ni túra wa it about politics tàbá ẹja okay imagine say kẹ̀kẹ́ governor of Oyo State. Ẹ wo impact ẹ̀ máa mú ẹ wo life ẹ máa make significant impact because you are going to talk you are going to reach out to so many people and people will lis ten to you but the people that
to bring the aim of affairs, they are not there. The daft ones are the ones that are here. And if we try to challenge the status quo like okay ẹja ń lọ ṣẹ̀ṣẹ̀ nísìn láwò pé ká gbàgbára so that ká lè lo agbára yẹn ká fi tún ìwà ṣe ká fi jí àwọn èèyàn ká fi gbogbo ẹ̀ àti rágbà ó difficult because gbogbo orú àwa yìí we are making honest living lówó lọ́wọ́ tá a lè fi compete pẹ̀lú. bọ̀ àwa gan aláti gbìyànjú ni ẹ mọ kíkọ tí mo sọ lẹ́ẹ̀kan ni pé gbogbo nǹkan tá à ń ṣe kò tí ì reach critical mass ni tó bá reach critical mass ẹ rí pé nǹkan máa change but a need láti máa continue láti máa tẹ̀síwájú náà ni ó look very hopeless at the moment but tẹ́yìn gan tẹ́ bá wo ibi tí a wà nísìnyí compared to just 2 or 3 years or 4 years ago ẹ rí pé a ti make progress. So aláti lo exactly so aláti lo metrics yẹn ká fi encourage ara wa pé ibi táwa náà wà 2 years ago kan la wà yìí àwa náà ti sún mọ́ ájú so ẹja máa tì í lọ síwájú ni so that in the next couple of years tàbá tún wẹ̀yìn wò ẹ̀yẹ tó rí pé a ti rí ẹnu kúnra tó ti make progress gan tó ti yẹ yín eventually bá ṣe máa tì í lọ nìyẹn tí tó máa fi change àní give up bá mi o àní give up ẹ jẹ́ sáré kí àwọn bàbá wa tó tún wọlé bàbá mi web dev bódà kí bàbá mi mo web dev yẹn ṣé kò ń ṣe àyàmá Adélékè nìyẹn dà kí bàbá mi Adélékè nìyẹn náà ẹ kúrò lẹ́sà àbọ̀rọ̀ àbọ̀yọ̀ bàbá mi engineer Josh ẹ kúrò lẹ́ o ẹ rí kí mò ń bá yín yọ̀ lẹ́ẹ̀kan pé ẹ tún sínú iṣẹ́ lálẹ́ yìí o àbọ̀rọ̀ àbọ̀yọ̀ sá àbòyìnbó bàbá gbogbo àtọyún ẹ kú ìsinmi o. In fact ó lágbára ẹ ṣeun gan sa ẹdẹ kú iṣẹ́ náà. ẹ kú ìsinmi o. You're doing a wonderful very wonderful job. ẹ ṣeun sá ẹ ṣeun. Olódùmarè adé túbọ̀ máa ràn yín lọ́wọ́ ẹdẹ kú ètò náà kí gbogbo àwọn bàbá wa lórí ètò náà bàbá mi ò lórúkọ àwọn bàbá tó wà lórí ibẹ̀ má bínú mi ò rí orúkọ ẹni so but I greet everybody ẹ kú ètò ẹ̀dẹ̀ fún un látẹ̀ẹ̀kan. ẹ ṣeun bàbá o ẹ ṣeun a máa rí yín bá o. ẹ ṣeun àtẹ̀yìn náà ẹ jẹ́ kí èmi náà make my own little contribution kẹ́ bí bàbá wa náà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan bí wọ́n ṣe sọ pé wọ́n rí pé bóyá solution wà àbí hope wà èmi believe pé hope wà because like you said sir bí nǹkan ṣe rí ní àkókò yìí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí bí ọdún mélòó kan sẹ́yìn. People are becoming more and more aware. Àwọn àgbààgbà náà lọ sọ wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún wọn lọ́jọ́ kan kó tọ́ máa bá. bẹ́ẹ̀ni o. òótọ́ náà ló ti ń dé gradually yìí. People are becoming conscious, people are becoming more aware, people are beginning to ask questions. Nǹkan tó ń fi ṣe ìran wa ní àpapọ̀. Èmọye centuries tán ti fi ń ṣe gbogbo àwọn kinní wọ̀nyí táwọn èèyàn fi mọ̀. Bẹ́ẹ̀ni o. So and it's not something that you just come overnight and to give you the kind of results that you want. By the constant effort and ìgbìyànjú àwọn èèyàn bíi tiyín àti àwọn àgbààgbà wa náà ní gbogbo ẹ̀ náà máa fi rí bó ṣe yẹ kó rí lágbára Elédùmarè. And then ibi tí wọ́n ti get àwọn èèyàn wa ni pé someone said something ó ní someone that cannot share a toilet with you. If such person knows the way to heaven, he can never share it with you. Yeah, exactly. Àwọn èèyàn wọ̀nyí exactly. ibi tó kórìíra wa dé wẹ́rẹ̀ lè gbà kẹjọ lo the same toilet. Wọ́n tún kórìíra wa ju òyìnbó lọ o. Wọ́n kórìíra wa gan. So ẹ wá ro irú èèyàn bẹ́ẹ̀ yẹn ẹ wá ló mọ̀nà ọ̀run kó fẹ́ fi hàn kò lè kò sọ́nà ọ̀run kọ̀ọ̀kan tó mọ̀ tó fẹ́ fi hàn fa ọ̀run. Ẹ lè imagine. The truth of the matter. So ìyá kan ní ìgbìkà tó wà conscious and truly how they got us is the true poverty. Because wọ́n ní tẹ́bi bá ti wọnú wọn lọ́rọ̀ mi ò sí wọ̀.
That's how they got us. People are so, apart from the poverty or lack of food and shelter tó ń ṣe àwọn èèyàn wa, tó ń ṣe orílẹ̀-èdè wa ní àpapọ̀. Apart from that, mental poverty wà ń bẹ̀. There's so much design the system in such a way to jẹ́ pé they only want us to know what they want us to know until táwọn èèyàn ti if you check it, àwọn èèyàn ti wà tipẹ́tipẹ́ tán ti ń agitate, tán ti ń sọ̀rọ̀, but their voice are not heard. And then nǹkan mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé àwọn olórí wa wọ̀nyí mọ gbogbo kinní wọ̀nyí o. Kò ń ṣe gbogbo wọn, ẹ mọ̀ pé nínú system wa náà ni àwọn olórí wa náà ti dìde tó ti yẹ yín nǹkan tá a bá bí society bá ṣe rí. It's also the òun náà ní leader to man, but nǹkan tẹ́lẹ̀ believe pé most of them know this truth. They know, but because they are benefiting from the system, wọ́n á ignore bẹ́ẹ̀ ni pé wọ́n mọ̀. Because the system is what is paying them. It's because the system is what is enriching them. So wọ́n á ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n mọ̀. Okay, most of these politicians náà tẹ́ bá wù wọ́n báyìí, reason tẹ́lómi tó fi jẹ́ Christian ni pé ó mọ̀ pé tó bá tó time campaign òun á lè reach out sí àwọn Christian bodies pé kí wọ́n á support o. Reason tẹ́lómi fi jẹ́ Muslim ni gbọ́ ti mọ̀ pé during that time the Muslim community will support him or her during that time. So most of them they are aware pé wọ́n ti for political gains, for their selfish interest. So until we see people who are actually selfless, who are really ready to serve the people, who are willing to forgo all these material things, tó jẹ́ kó jẹ́ the main thing táwọn èèyàn wá ń lé tán lé wọ̀nyí. Until then, if we have such people in the position of power, that is when we can begin to see the changes. And I believe the time will come. The time will come when things will be right and when our true history will be taught in schools. Because when tomati bẹ̀rẹ̀ sí ń kọ́ àwọn ọmọ wa láwọn the truth of the matter tí ó ń ṣe history náà ń kọ́ wọn, tá a mọ̀ pé lélẹ̀ bí ṣe rí sí wa lélẹ̀, tá a mọ̀ ìyà tí àràbò kọ sí wa, tá a mọ̀ ìyà tí àwọn tó ń pè ọ ní òyìnbó náà kọ sí wa, then it will be easy for us to develop as a people. Dẹ̀ mọ̀ pé lágbára Elédùmarè, the time will come. Àṣẹ really appreciating God. In fact, you are doing a very wonderful job. Elédùmarè àtúbọ̀ máa ràn yín lọ́wọ́. Àṣẹ Elédùmarè máa ràn gbogbo wa lọ́wọ́, gbogbo wa là ń play part wa o, gbogbo wa la ní part láti play níbẹ̀ o. Kò èèyàn kan ò lè ṣe o, mọ̀ kí àwọn bàbá wa kan náà lọ ń fọ̀nà wá. Àwa náà làwa náà ń tẹ̀lé o, ṣó ti yẹ yín. So Èdùmàrè á túbọ̀ máa ràn wá lọ́wọ́ ni ní dákẹ́ ni o ní dá dúró ni o. So small díẹ̀ la máa bẹ̀rẹ̀ sí improve díẹ̀ ọjọ́ kan ló máa wá di ńlá, ẹ ṣeun bàbá mi engineer Josh, inú mi dùn kí mo gbóhùn yín lè ní o. ẹ ṣeun ẹ kú ìsinmi o. Ok, bàbá mi web dev, ó dà kí bàbá mi Adélékè ní web dev. Àbọ̀rọ̀ àbọ̀ ìsàṣẹ́ wà pẹ̀lú wa. Mo kí gbogbo lé ọdún àtọ́ bàbá. Àìkúrọ̀ lẹ́sà o. Yes sir. Mo ń gbádùn history ten sọ kọ̀ọ̀zọ̀. Mo so much interest. Mi ti hàn bóyá ẹ ti publish ìwé yìí kí n tiẹ̀ lọ. Kí mo fẹ́ history yìí mo fẹ́ jókòó tì. Eléyìí ò ń ṣèwé ti tèmi, mo kàn review ẹ̀ ni. So títí history eléyìí ó jáde lára ìwé tá a review lánàá ni the destruction of black civilizations yìí tó ti yẹ yín. Lára àwọn ẹ̀kọ́ tí mo extract níbẹ̀ ni títí history ti jáde nípa ti rebellion yìí. Nígbà tí mo kàn ń wò lánàá náà ni pé kí ni ti rebellion yìí gan yẹn tún lè ṣe ìwúlò ẹ̀ mọ́ kí a rí àwọn ẹ̀kọ́ kọ́ lára history yẹn fúnra rẹ̀. But títí rebellion yẹn náà mo wá wò pé a dẹ̀ tún rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀ yẹn náà o, pé why tí mo ṣe kúkú bring it up as a dedicated session ló ti yẹ yín. Torí pé láti jẹ́ káwọn èèyàn wa mọ̀ pé àwọn àràbù yẹn àwọn baba ńlá wa ti bá wọn jà nígbà kan
tó ti yẹ yín torí kí wọ́n ti wá kó wa lẹ́rú gbà kan àwọn babaláwa dẹ̀ bá àwọn baba ńlá wa wọ́n bá wa jà gan á bá wọn jà gan ká bá fi lè mọ́ pọ̀tà ni wọ́n torí kí gbogbo nǹkan tó ṣe fún wa ń gbà yẹn àwọn èèyàn wa ò mọ̀ àwọn mùsùlùmí ò tiẹ̀ mọ̀ pé àràbù pé ọkọ wa lẹ́rú rí wọn fẹ́ gbọ́ anything that sounds like that wọn ti ẹ̀ fẹ́ entertain ẹ̀ àtọ́ so yeah ni mo fi gbélé kò ń ṣe ké powerpoint ní lélẹ́yìí mo kàn ok mo mú story yẹn mo dẹ̀ wá present in a presentable way àwọn nǹkan tí mo rí ṣáà ń bẹ̀ so mo lè send eléyìí as a pdf kò ń ṣe ìwé tí mo fẹ́ publish is just for our own learning purposes náà ni so yeah mo tẹ́ bá fẹ́ kí n send eléyìí as a pdf sí mo lè send ẹ̀. Àwọn history yìí a need láti èèyàn máa ń learn through history náà ni so and these are the histories of the àwọn tó da gbogbo ilẹ̀ wa yẹn rú so bí mo ṣe gbọ́ láti ẹ̀kan ni mo kàn ṣáà gbẹ tí kalẹ̀ pé yé kí gbogbo tí màá bá dé lọ́dà ọ̀dọ̀ bí o tiẹ̀ tó mi lẹ́yìn kí mo kàn máa ń gbọ́ arábà mi mà pé kí ẹ̀ tó kẹnu tó báyìí. Okay, no. Yeah, observation kan tí mo ní lórí ẹ̀ lẹ́yìn pé mo bá dùn ẹ̀. Okay, ẹ ṣeun bá mi so yeah I can definitely share táwọn èèyàn kan náà tẹ́ anybody tó bá ní kíní as a pdf tẹ́ bá wà lórí telegram oríire ní orúkọ mi bẹ́ẹ̀ ìmọ̀kẹ́ telegram yẹn lè exchange documents yẹn lè exchange more things so yeah I can just send this maybe to, as a telegram document fáwọn èèyàn tẹ́ bá need it. So yeah, definitely, I'm happy to share this. So, àti tattoo present lánàá yẹn náà the destruction of black civilization eléyìí náà mo lè share eléyìí kò ń ṣe ìwé tí tèmi èmi kọ review ẹ̀ ni ẹni tó kọ ìwé yẹn gangan ní ìwé èdè wa ó wà available táwọn èèyàn bá fẹ́ lọ rà á mo sure kó máa wà lórí àwọn book websites àti bí lórí Amazon so if you want to read it but me I just did my own review of the book torí mo rí pé àwọn ẹ̀kọ́ kan wà ń bẹ̀ tó jẹ́ pé ó correlate pẹ̀lú nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ wa lénìí àwọn mistakes táwọn baba ńlá wa make ń gbà yẹn àwa náà sì ń make ẹ̀ lénìí àwọn nǹkan tó jẹ́ pé ó da àwọn civilization wa rú we are still making the same mistakes today. So ká máa ṣe ẹ̀tanú síra wa ká máa bára wa jà ká máa di ọ̀dàlẹ̀ káwọn àwọn ọba wa kọ́ máa gbàbọ̀dè kọ́ máa fìyà jẹ àwọn ọmọ ìlú wa bébí ń pa wọ́n wá ń wá iṣẹ́ wọ́n ń wá oúnjẹ bọ́ ṣe máa jẹ bọ́ ṣe máa mu wọ́n ń wá lọ ìlú àwọn ọ̀tá wa tá à ń sọ bí àwọn Libya bí àwọn Iraq ká ẹ lè imagine àwọn ìlú tó jẹ́ pé kò tiẹ̀ yẹ ká máa fẹ́ máa débẹ̀ àtọ́ tó pé àwọn òòlù tó yẹ pé wọ́n ti bọ́ ṣe wá rí ńgbà kan kò tiẹ̀ yẹ ká fẹ́ máa rí wọn sójú làwa ń wà lénìí àwọn èèyàn kan nù wa torí wọn out of desperation à ń wáṣẹ́ lọ síbẹ̀ wọ́n lọ́ ń ṣọmọ ọ̀dọ́ ń bẹ̀ tọ́jà ń pè wá ní Zanji ẹ̀mọ̀ kẹrú ló ń jẹ́ Zanji náà tẹ bá rí kọ́ kí ní Zanj Rebellion kí ni eléyìí mean nǹkan táwọn 2 terms làwọn àràbù máa fi ń pè wá lẹ́rú àwọn aláwọ̀ dúdú tó bá pè yín ní Zanj àbí Zanji wọ́n á pè yín ní Abd àbí Abdi ṣọ́ọ̀ṣì yẹn Abdi or Abd ẹrú ni gbogbo ẹ̀ mean but if we don't know it èèyàn kan àràbù á rí yín á pè yín ní Zanji ẹ̀yẹ́ fi pé ó fi ń pọ̀ yín lé ni ẹ̀yẹ́ tún lè sọ thank you gan torí mọ́pẹ́rú ló ń jẹ́ bẹ́ẹ̀ mọ́pẹ́ tí kó wa lẹ́rú rí mọ́ káwọn baba ńlá wa ti bá wọn jagun kan rí ṣó ti yé yín so history yìí wà important bẹ́ẹ̀ ṣe sọ bàbá mi ó wà important torí history ló máa ń jẹ́ ká mọ ibi tá a wà àwọn tá à ń bá ṣe báwo ló ṣe jẹ́ sí wa ṣó ti ṣe nǹkan búburú fún wa rí ṣó ti yé yín ṣó dẹ̀ sí ìyẹn ló máa fi jẹ́ ká mọ̀ bóyá ó ṣe ń ṣe lè ní so ti ní máa fojú innocence wò wọ́n tó dẹ̀ jọ pé àwọn ẹ̀tanú ló ń ṣe fún wa so ti yẹn so it's very very important so mo kàn ní pé kí n wá lè ní pé kí n wá focus lórí at least kí n let me talk about a ti sọ bó ṣe ba civilization wa jẹ́ bó ṣe dàrú a dẹ̀ ti sọ bó ṣe kó wa lẹ́rú. má bínú ẹ jẹ́ kí fún Adeleke ní information bó ti send pdf yẹn sí the destruction of black civilization. Check Telegram yìí. Baba Adeleke. All right, ẹ ṣe mo dúpẹ́. Ẹ ṣe wo èmi láì bẹ́yìn ṣe ń ṣiṣẹ́ o that was fast o. Ṣé ti nílẹ̀ tẹ́lẹ̀ ni?
Mo ti níbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́. Okay, nice one, nice one. Mi láì bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́, that was fast. So yeah, tẹ́lómi náà bá dẹ̀ ní ìdẹ̀ ẹjọ́ tẹ́yìn náà bá tẹ́lómi bá ní ìdẹ̀ ẹ jẹ́ ká mọ̀ o. Tẹ́yìn bá ti ní PDF yẹn èmi náà ní ìdẹ o èmi náà ní ìdẹ ẹjẹ iṣẹ́ ẹ̀ pẹ̀lú mi. ṣe ti gbọ́. So tẹ́ bá lè send ẹ̀ sí mi, bàbá mi Adéṣeun, kò ní ní kémi náà ṣe lọ́n create ẹ̀. Tẹ́ bá lè send ẹ̀ sí mi ẹjọ́ ká àádẹ́ distribute ẹ̀. So bí bàbá wa engineer Josh. Máa lọ search ni. Yeah, so ní orí Telegram orúkọ mi. Yeah, ẹ má bínú mo kàn sáré lọ check so at @ori_rere ní orúkọ mi lórí Telegram. Tẹ́ bá send ẹ̀ sí mi ǹdẹ̀ máa lè distribute ẹ̀. Bóyá mo lè send ẹ̀ lórí program Atamátàsé or something tíbi tí mo rán kí àwọn èèyàn pọ̀ jù sí. Yeah, so ẹ ṣeun so that's pretty much it. Tẹ́lómi náà bá dẹ̀ ní contribution tẹ́ fẹ́ make ẹ lè gbóhùn sókè o. Bàbá mi web dev Adeleke ẹ ṣeun, thanks for the gift o. Gbogbo ilé, thanks for the likes, thanks for the contribution. So yeah, that's pretty much it. Unless tẹ́lómi náà bá ní contribution tẹ́ fẹ́ make. So thank you, ẹ ṣeun gan gbogbo àwọn èèyàn tó join, gbogbo ẹ̀yin àgbà wa, gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ join lẹ́nìí. Thank you very much, ẹ ṣeun. Mo appreciate the presence everybody. Mo appreciate gbogbo àwọn ẹ̀bùn, gbogbo àwọn likes yẹn. Ẹ ṣeun. Okay, engineer Josh ti message mi lórí Telegram, mo ti rí yín. So yeah, bàbá mi Adéṣeun náà tẹ́ bá lè rí mi lórí Telegram kẹ́dẹ̀ send ẹ̀. Màá distribute ẹ̀ fún gbogbo àwọn ìtọ́ ní ìdá again. So yeah, ẹ ṣeun, mo mọ̀ ọ́ lóore o. So èmi kàn believe pé yẹ ká kọ try láti máa rọrọ ṣe ìrántí ni. Kò sẹ́ni tó mọ̀ tán, èmi náà ń kọ́, tèmi náà bá ti ń learn àwọn kinní yìí, àwọn information tèmi náà bá ti ń learn, lèmi náà máa ń try láti pé òkè ká tiẹ̀ sọ̀rọ̀ sórí ẹ̀ ká distribute ká fi kọ́ra wa ni, èmi ò mọ̀ tán. So tí ẹ̀yin náà bá ní nǹkan tẹ́ fi pé ó máa ṣe mí ní tó máa ṣe èmi àbí àwọn gbogbo àwọn wa ní ìwúlò, ẹ jẹ́ kí n mọ̀. Bàbá mi kọ message mi lénìí. Ó dà pé bàbá mi Lumen ló dà pé àwọn lọ message mi lénìí. Tó send mi ní fídíò kan tí Ṣeun Kútì òun sọ̀rọ̀ nípa credit systems. Mo mọ̀ bẹ́ẹ̀ nìkan náà ti rí kinní yẹn. So irú information yẹn mi appreciate ẹ̀. Tó tí bàbá Ṣeun Kútì yẹn sọ pé credit systems tó wà established níbi àwọn bíi Europe, ipò orí ilẹ̀ wa gan ló ti bẹ̀rẹ̀, pé ó dẹ̀ explain historical context lórí ẹ̀. Mi dẹ̀ fi pé wà interesting. So the information yẹn mi gan mọ̀ tẹ́lẹ̀, so at least mo learn pé mi ò mọ̀ pé barter system táwọn èèyàn máa ń sọ àti credit system ní orí ilẹ̀ wa dẹ̀ làwọn ti bẹ̀rẹ̀ àwọn kinní yẹn apparently. So irú nǹkan bẹ́ẹ̀ èmi láìkẹ́ sọ́dọ̀ èmi gan máa tún wà lọ ṣèwádìí sí lórí ẹ̀. So ẹjọ́ kò sẹ́ni tó mọ̀ tán, kakọ̀ máa kọ́ra wa ní o. Báwo òyìnbó ṣe máa ń sọ, one hand washes the other, both wash the face. So gbogbo àwọn láti fọwọ́ sọ ọwọ́ ká fi ìmọ̀ wẹ́ ìmọ̀, ká bá fi lè máa ti àwọn ìran wa síwájú, ká bá fi lè máa ti ra wa sókè ni o. So yeah, that's pretty much it. Bóyá tún lè padà wá lọ́la ká ṣe wá treat fresh subject in the spirit of fighting a rebellion. Bóyá ká tiẹ̀ wá sọ ọ̀rọ̀ the battle of Ọ̀ṣun. Mo níyẹn the battle of Òṣogbo, bí àwọn baba ńlá wa àtàwọn ìyá ńlá wa bọ́ ṣe kó wòtòwòtò fáwọn Fúlàní tá pa wọ́n. Ṣé ká wá ṣe léyìí lọ́la? Torí pé léyìí náà tún wà relevant. Àwọn èèyàn wa kan tí wọ́n mọ̀, tí wọ́n understand pé ọ̀tá ni Fúlàní jẹ́ fún wa, wọ́n ti wá fẹ́ gbalẹ̀ wa rí ngbà kan náà táwọn baba ńlá wa defeat wọn ní Òṣogbo,
tó fẹ́ máa gbàbẹ̀ wọ Yorùbá land táwọn bàbá tó ti kọ́kọ́ gba àwọn ibì kan táwọn bàbá ńlá wa lọ bá wọn tó lọ ká wọn mọ́bẹ̀ tí wọ́n ṣe wọ́n bójú ṣe bọ́ṣẹ ṣe ń ṣe ojú. So we have to understand tá a bá understand kìíní àwọn kan á máa sọ pé àwọn Fúlàní they just innocent pé kí ló ṣe fún wa wọ́n kí ló ṣe fún wa ṣèbọ́n kàn máa ń da màálù wọn ni wọ́n dẹ̀ máa ń ṣe mega àdọ́kàn máa ń ṣe shoemaker láti wá ìta ṣe ń takò wọ́n torí pé wọn ò mọ history wọn ni history wa important àwọn Fúlàní wọn innocent ó sì yẹ yìí innocent torí àwa tá a mọ ìtàn wọn tá a dẹ̀ mọ mission statement wọn ló máa ń jẹ́ ká máa rò bí wọ́n wà innocent wọn ò innocent àwọn tó ti wá fẹ́ gbalẹ̀ wá rí mo dẹ̀ prepare powerpoint yìí tipẹ́tipẹ́ bọ̀ mo ò tí ì ráyè àti ẹ̀ tí mo ò tí ì present ẹ̀ mo kàn prepare ẹ̀ ní nígbà kan nígbà tó bá dọjọ́ kan at least ó máa make sense ká lè treat ẹ̀ ó ti yẹ yín mo dẹ̀ fi àwọn nice graphics sí káwá fi lè mọ̀ pé a ti ṣe wọ́n bí ọ̀ṣẹ́ ti ń ṣe ojú ní ayé ìgbà kan báwọn bàbá ńlá wa ṣe defeat wọn ìyẹn dẹ̀ tún bá di àkọọ́lẹ̀ àátúbọ̀ máa defeat wọn náà ni but à ń láti mọ̀ pọ̀tà ni wọn tá a bá recognize wọn as ọ̀tá ọmọ máa wọlé sí wa lára bó ṣe ń wọlé sí wa lára ó ti yẹ yín so we have to recognize them gbọ́ ọ̀tá làwọn Fúlàní jẹ́ fún wa so a máa ní láti wá pa ìtàn the battle of Òṣogbo kí ni àwọn ẹ̀kọ́ tá a wá kọ́ níbẹ̀ tẹ́ bá ti rí powerpoint yìí tẹ́ bá ti rí design ẹ̀ rí pé ó yàtọ̀ sí àwọn powerpoint tí mo ṣe ń ṣe torí ti pẹ́ tí mo ti ṣe eléyìí mo lọ ń lo àwọn template òṣì kan èmi ò tiẹ̀ wàhálà template bí mo ṣe ń wò but information tó wà bẹ́ẹ̀ wà ó ṣe pàtàkì bóyá màá wá lọ change máa lọ lo much cleaner template torí àwọn design yìí gan mi gan like ẹ̀ mọ́ so yeah bóyá tó bá dọ̀la bóyá ká tó wá ṣe lè in the spirit of battles rebellion you know who is our friend and who are our enemies àwọn wo ló jẹ́ ọ̀tá wa tó àwọn wo ló jẹ́ ọ̀tá àwọn baba ńlá wa táwa ń wo fojú ọ̀rẹ́ wò lénìí ó wà important bí a tó bá dọ̀la bí eléyìí la máa wá sọ̀rọ̀ nípa anyway a máa ríra wa bá lágbára Èdùmàrè àti tí wàá ṣe é ní ìwúre pé gbogbo wa àásùn rè àájíire o àjíǹde ara máa jẹ́ wa lágbára Èdùmàrè o a máa ríra wa bá ìpàdé wa ní rere ní ayọ̀ àti ìdùnnú ni ó máa jẹ́ o so yeah mo dẹ̀ again mo ṣe bá yín àgbààgbà wa o mo ṣe bá bàbá kábíyèsí bàbá ẹ kú pẹ̀lú wa ẹ kú gbogbo ìgbà o Èdùmàrè á jẹ́ kí ẹ pẹ́ fún wa o ẹ tẹ̀lé pẹ́ o ẹ jèrè ọmọ lágbára Èdùmàrè o bàbá mi engineer Josh, it was pleasant hearing from you today as well ọdún mi dúkìá agbóhùn yín o ọkàn wa balẹ̀ inú wa dùn ayọ̀ adé fún wa eré adé fún wa lágbára Èdùmàrè bàbá mi web dev Adeleke ẹ ṣeun o ẹ ṣeun tẹ join wa again o a máa rí yín bá Èdùmàrè a máa dáàbò bò yín o tílé tọmọ ẹ̀yin ìyá wa tẹ̀ wá nínú ìyàrá kejì náà ìyá mi ọmọ Fash thanks for joining us today ẹ ṣeun ìyá wa o a máa rí yín bá ọ ẹ pẹ́ fún wa lágbára Èdùmàrè o eré àti ayọ̀ ni a máa fi pàdé o bàbá mi Adéṣeun náà tọ́wá sókè tọ́wá sọ̀rọ̀ thank you very much for your contribution o mo appreciate ẹ o bàbá mi ọmọ Oòduà bàbá mi every time tá a bá pàdé bàbá máa ń drop àwọn gems ní bàbá máa ń drop àwọn wisdom so ẹ ṣeun bàbá mo appreciate ẹ o Ben Sedek, thank you for your contribution as well. I saw, our comments there make. Mo read our comment there make question. But yeah, actually introduce Sirawa next time. Tabawa so to that the first time to ring lele. So yeah, a tún máa pàdé ní ire àti ní ayọ̀. Ìyá mi Ajéwà mi rí náà mo mọ̀ bóyá ṣì wà ńbẹ̀. Ìyá mi Ajéwà mi rí náà wà nínú comment section lẹ́ẹ̀kan. Thank you very much for your contribution, ìyá mi o. A máa rí yín bá o. Hopefully a pàdé ní orí ìwúre ní ọ̀dọ̀ Atamátàsé ní àárọ̀ ọ̀la lágbára Èdùmàrè. Ìyá mi Ajébùkúnmi náà a máa rí yín bá o. Thank you very much ẹ̀yin àgbààgbà wa mo ṣe bá yín o. So yeah, a tún máa pàdé o lágbára Èdùmàrè ní ire àti ní ayọ̀. Ẹ ṣeun ó dàárọ̀.